to extract from our continent, they did not put it in their pockets. They went to build their countries with it. And so they built the life of their great-great-grandchildren for the next 200 years. They have a system, they have a political system, a democratic system that is constituted within their countries, and that protects them. That gives them benefits. That gives them incentives. We, on the other hand, doesn't have the opportunity to go to another man's country to steal their gold, their oil, and come and build our continent. We already have the resources, but we haven't been able to acquire the world to work for us. We only bring the world to come and take from us. You see, there's a difference in wanting and needing. I don't know if Africa wants or needs, because if it's them wanting, they already have. They have enough resources to survive. But there is something they need to make the resources become refinable, to become, repackaged, to become manufactured again. That is the energy to be able to put plants, to be able to manufacture, create hubs, industrialization, petrochemical clusters, to recycle your own petrochemicals and create energy to sustain your industrial development. For me, I call this education. Some people might call it work, but you don't need to go to university to get degrees to survive. You need to really learn what is around your surrounding, how you can make the best out of it. That is education. Africans need to be educated by their own resources, by their own tradition, by their own culture, by their own state governance. It shouldn't be from the Western. It shouldn't be from Asia. It shouldn't be from anywhere else. If anybody visited Africa, it's because they are coming to congratulate us for how well we have built our nations and our continent, not because they found out that there's gold and oil here, so they're coming to take their share. This is the change that we are asking for the youth of today. This is the revolutionary movement we're talking about. We don't have a fight with anybody. We're not fighting with our fathers, with our leaders. We're just saying that, look, we want to change because we're thinking the likes of the Western for the future of our children's children and our race and our culture to be respected. kí gbogbo ẹ̀yin èèyàn wa lónìí mo kí yín o wípé ẹ kúlé gonna stay with your mama I've started program mo kí wa àkú dédé àsìkò yìí ṣe dáadáa lábálẹ̀ àkú ojú ìwòran ẹ káàbọ̀ sí orí ètò lálẹ́ tòní èmi ni ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ Ìjìnlẹ̀ rédíò lélẹ́yẹ lórílẹ̀‐èdè Turkey ibẹ̀ ni a ti ń gbóhùn sí afẹ́fẹ́ ìlú Istanbul la fi ìkàlẹ̀ sí o tá a ti ń dábẹ́dùn tá à ń rọ̀ bí òwe ṣe dáadáa la bá lé lónìí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ò wípé a ti dé sí orí ètò lẹ́ẹ̀kan sí òní ọjọ́ kejì oṣù kẹrin ọdún 2021 láṣẹ Ọlọ́run ọba a máa lu ọdún yìí pẹ́pẹ́pẹ́ ni o ẹ bá wa ṣí àìtò yìí ní alẹ́ ètò ní ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé odò àtidé àmàkẹ́yìn o ẹ kú ojú ìwòran ẹ káàbọ̀ sí orí ètò lónìí
ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá ní àní délẹ̀ ìlérí sẹ̀ wọn ò ní bá wa délẹ̀ ìlérí láṣẹ Ọlọ́run ọba. Ẹ máa bá wa share program yìí, ẹ bá wa share. Àwọn iṣẹ́ àkànṣe kan wà tá a fẹ́ ṣe lálẹ́ yìí, bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ká tó kún lọ agbami ètò àkànṣe tí a fẹ́ ṣe bá a ṣe máa ń ṣe náà, a ní àlejò kan tí a fẹ́ gbé wá sí orí ètò wa lónìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí ní ojú ìwòran yín wípé between the Bodija's marketers, the customs and the government. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lọ́sẹ̀ yìí níbi tí a gbọ́ wípé ṣàdédé ni àwọn custom àtàwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun lẹ̀ location confusion wọ́n kàn déédé ya bo Bodija, ọjà Bodija lóru ni o, kì í ṣe ọ̀sán gangan o, lóru ọ̀gànjọ́ wọ́n ya bo Bodija. Kí ni wọ́n ṣe ń bẹ̀? A máa gbọ́ lẹ́nu ó ṣojú mi kòró lálẹ́ yìí. Wọ́n lọ o, wọ́n ya bo ọjà Bodija, wọ́n sì kó gbogbo ẹrù tó wà ní Bodija pátá. Àwọn ìyálọ́jà babalájé tí wọ́n làkàkà láti jẹ́ kí ìgbé ayé tiwọn kó dáa. Dàfúnkẹ́ ẹ ṣeun púpọ̀, akínyìn ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Gani Orají ẹ káàbọ̀ sórí ètò lónìí. Gbogbo ọjà táwọn ìyá wa ń tà, àwọn bàbá wa ń tà tí wọ́n mánéjì, ìjọba òkùnkùn ràn wọ́n lọ́wọ́. Bí gbogbo wa ṣe mọ̀ pé ìjọba Nàìjíríà kì í ṣe fún àwa tá a wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn tí wọ́n wà lókè ọya ni. Láti ìgbà tí wọ́n ti ya bo ọjà náà tí wọ́n ti kó wọn lẹ́rù lọ, kò sí tíjọba ń ṣe sí o, a sì ń wò wọ́n ràn ni, à ń wò wọ́n ràn. Ẹ máa bá wa share ètò yìí torí a nígbàgbọ́ pé àwọn kan nínú àwọn olólùfẹ́ wa wọn ò mọ̀ pé a sí lórí Facebook mọ́, wípé a ti wà lórí YouTube. Láti fìdí ẹ̀ múlẹ̀ òní eléyìí tí ẹ̀yin gbọ́ lánàá, ibi tí wọ́n ti pè wá pé ó tọ́jọ́ mẹ́ta táwọn ti rí wa gbẹ̀yìn lórí ètò, ká tó sọ fún ọ wípé a sí lórí Facebook mọ́, orí YouTube la wà. Ẹ bá wa share ètò yìí sórí Facebook wa lálẹ́ yìí, ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tí ẹ ti ń wò wá. Nígbà tí a ń gbìyànjú láti gbé bàbá wa wá sí orí ètò yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ gbìyànjú láti share ètò yìí sórí Facebook náà, káwọn èèyàn wa lè mọ̀ wípé a ti bẹ̀rẹ̀ ètò. Aago 8 orílẹ̀-èdè Turkey, aago 6 orílẹ̀-èdè Yorùbá Odùduwà òní a máa ń ṣe ètò yìí lójoojúmọ́ láti ọjọ́ Ajé di ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́rú tí a mọ̀ sí ọjọ́ Wednesday òní a máa ń ṣe ní aago 9 ilẹ̀ Odùduwà, ní aago 11 ilẹ̀ Yorùbá, àti ní ọjọ́ Saturday, ìyẹn tí í ṣe ọjọ́ àbámẹ́ta, òun náà ni a máa ń ṣe ètò yìí láago 11 lọ́dọ̀ tí wá ń bí. Tó já sí pé ẹ má bínú, à ń gbìyànjú láti share sórí péèjì wa ni o. Ẹ̀rọ ìjìnlẹ̀ logistic kọ́. Ẹ bá wa share ètò yìí lónìí, ẹ̀yin èèyàn wa. Bóyá ká dẹsẹ̀ díẹ̀ dúró de àwọn èèyàn wa ká máa gbádùn orin ilẹ̀ Yorùbá. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ ń gbé e sókè ká gbádùn ẹ̀ nígbà tá à ń dẹsẹ̀ de àwọn ènìyàn wa tó kù láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí lónìí. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró,
òmìnira adé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Torí mi lọ́wọ́ lọ́lọ́kùn ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́ kí ọ̀pọ̀ ọmọ ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjìrèbí lárugẹ. Ẹ ṣeun púpọ̀ olórin wa àdúpẹ́ lọ́wọ́ yín. Orílẹ̀-èdè wa ti dúró. Etí tí ẹ fi ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí etí náà ò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń bá wa ṣe àìtòyé. Ẹ̀mí Ọ̀làdìmẹ́jì ẹ ṣeun púpọ̀ akẹyìn ẹ káàbọ̀ sí orí ètò wa lónìí. Ẹ káàbọ̀ ẹ ṣeun gan ni o. Ẹ̀yin olólùfẹ́ wa ẹ má bínú o, ẹ má bínú o. Ọ̀dà ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa. Mo ní ilẹ̀ Odùduwà tí à ń lépa yìí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n sì máa regret o, torí àwọn kan wọn ò tí ì gbàgbọ́ pé n tá à ń ṣe yìí wípé ọ̀nà wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sì ń challenge wa wípé nǹkan tá à ń ṣe yìí sẹ̀ kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ wípé n tá à ń ṣe yìí pé kì í ṣe generation tá a wà yìí ò ní ọ̀rọ̀ Odùduwà yìí tó máa bọ́ sí. Àwọn tí wọ́n á tẹ̀síwájú wọn ní torí pé ẹnu Yorùbá ò kò. Èèyàn kan tiẹ̀ bá mi sọ lálẹ́ tí ẹ pé ó tẹ̀ fẹ́ di wípé mo fẹ́ máa bínú sí onítọ̀hún tó sì jọmọ Yorùbá. Mo wá ní ọ̀dà jẹ́ ń béèrè kan lọ́wọ́ yín náà sá o. Ìgbà tí Amẹ́ríkà fẹ́ bẹ̀rẹ̀ ìjà tiwọn, àwọn mélòó ni wọ́n bẹ̀rẹ̀? Ńṣe ló ń ká lòlò. Ẹ dá mi lóhùn. Àwọn mélòó ni wọ́n bẹ̀rẹ̀ ìjà ilẹ̀ Amẹ́ríkà? Ìgbà tí Cuba fẹ́ ṣẹlẹ̀, àwọn mélòó ni wọ́n jọ ja ìjà tó bẹ̀rẹ̀ ti Cuba? Tó join tó support Fidel Castro nígbà tí Cuba fẹ́ bẹ̀rẹ̀. Ńṣe ló ń dún mẹ́mẹ́mẹ́ tí ò lè dáhùn. Mo wá ní ó dáa tẹ́ ẹ̀ bá mọ̀ o. Ìgbà tí Amẹ́ríkà fẹ́ bẹ̀rẹ̀ ìjà tiwọn, àwọn 5 péré ni wọ́n bẹ̀rẹ̀. Àwọn tó kù kò sẹ́ni tó support wọn, ṣùgbọ́n gbà tó dé gbèǹdéke kan tó rí wípé nǹkan tí à ń wò yìí ó mà dàbẹ́ ni wípé àwọn ará bí yìí wọ́n máa ṣe àṣeyọrí, làwọn tó kù wá bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wọn. Mo ní ẹ má jẹ́ máa gbọ́mọ́ pé ẹnu Yorùbá ò kò. Mo ní ká ẹ wo iye ọmọ Yorùbá tó dìde lónìí ìpè a fẹ́ gbalẹ̀ Yorùbá lẹ̀. Ó ní tá a bá jà ìjà yìí kò lè lọ ní wọ́rọ́wọ́ ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Mo ní orílẹ̀-èdè mélòó ni wọ́n ń ja ìjà òmìnira tó ń lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀? Èyí tó pọ̀ jù ń bẹ̀ ni ò kí ń lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá yìí a máa gbà á. Mo ní ó lè má jẹ́ generation tiyín o, ṣùgbọ́n ní generation tèmi tí mo wà yìí o, generation tèmi yìí o tí mo sì wà lókè èèpẹ̀ o, mo ní láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba a máa délẹ̀ ìlérí yìí, a máa gbà lójú ẹ̀mí mi ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ńkọ́, èyí tẹ́ ẹ wà lé ńkọ́? Ǹjẹ́ ṣojú ẹ̀mí tiyín la máa gbà ni àbí kì í ṣe generation tiyín? Mo nígbàgbọ́ pé generation tiyín ni, torí níwọ̀n ìgbà tó bá ti jẹ́ generation ti tèmi o, mo mọ̀ pé generation tiyín náà láìpẹ́ láì jìnnà. Mo wá sọ fún onítọ̀hún o, mo ní kò sí wàhálà. Mo níṣẹ́ mo yẹ òbítíbitì ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn tílẹ̀ lanu tó gbé mi lọ́sàn gangan lọ́jọ́ kan nígbà tí wọ́n ń tako Mósè. Mo níṣẹ́ mọ̀ wípé àwọn 12 ni wọ́n rán lọ sílẹ̀ ìlérí kan lọ ṣe àmì. Àwọn 10 dé wọ́n ní àwọn ò lè rílẹ̀ náà gbà nítorí òmìrán ló ń gbé ń bẹ̀. ṣùgbọ́n àwọn 2 péré
ni wọ́n sọ wípé ilẹ̀ ìlérí yìí sí àwọn máa débẹ̀. Mo ní ẹ má gbàgbé òjòyè bodè Samaria tó ní pé bí Ọlọ́run tilẹ̀ ṣí fèrèsé ọ̀run sílẹ̀ ǹjẹ́ ṣé nǹkan yìí á lè ṣeé ṣe bí? Ó ní kò lè ṣeé ṣe láláí. Ó ní ó dáa. Ìránṣẹ́ Ọlọ́run wá gba ẹnu ìránṣẹ́ ẹ̀ sọ̀rọ̀ ní pé ní rírí wàá rí ṣùgbọ́n ètè ẹ kò ní bà á. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu o, ìgbà tí ọ̀wọ́n di ọ̀pọ̀ níbodè Samaria lọ́sàn-án gangan, wọ́n tún wá fi ìjòyè yìí wọ́n fi jẹ olórí àwọn tí wọ́n máa rí sí bí wọ́n ṣe ń pín oúnjẹ tí wọ́n ṣe ń tà á. Ṣùgbọ́n it's quite unfortunate wípé òun gangan ó kàn fojú rí ni ètí ẹ̀ ò kàn án. Àwọn tí wọn ò gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe ẹja fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa regret at the end of the day. Lọ́nà wo nìyẹn? Ọ̀nà tó pọ̀ lọ bìbà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa fi regret. Àwọn kan máa wà tó yẹ pé àwọn Yorùbá máa rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ilẹ̀ Yorùbá títí ayérayé àtìrandíran wọn, tó yẹ pé orúkọ tí wọ́n ní lónìí òun náà ni òpin orúkọ wọn. Ìdílé wọn kò tún ní rọ́wọ́ mú nílẹ̀ Yorùbá mọ́ láéláé, torí mo nígbàgbọ́ pé a máa gba ilẹ̀ yìí àfẹni tí ò bá ní ṣojú ẹ̀ nìkan lókù. Wọ́n ní má lé oṣù kan ò sí àfẹni tí ò ní lé bá nìkan lókù. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé nítorí pé nǹkan tí wọ́n fẹ́ jẹ lónìí ni wọ́n ṣe gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe. Ògo àti òkìkí tó lòun fún ìdílé ẹ̀ orí ẹ̀ ló máa parí sí, kò ní kọjá ẹlẹ́dàá ò ní kọjá ẹ̀ mọ́. Torí ẹ̀ ó ti lo ìgbà ayé àwọn ọmọ tiẹ̀ mọ́ títí ẹ̀. Lónìí ọ̀pọ̀lọpọ̀ ló sì jẹ́ wípé kìí ṣe kú ṣe pé wọ́n lórúkọ àbí wọ́n lókìkí, ṣùgbọ́n nítorí pé àìlẹ́mí ìgbàgbọ́ ó ṣeéṣe wọ́n máa regret títí ayérayé. Nítorí pé ẹni tó wá búnà Yorùbá lẹ́gbẹ̀ẹ́ mi, ojú wo lèmi fẹ́ máa fi wà bẹ́ni tó sọ pé kò lè ṣeé ṣe, tó sì jẹ́ pé ìyà gangan ló ń jẹ onítọ̀hún, tó ń fìyà mu gàrí, tó mu gàrí sùn gẹ́gẹ́ bí omi ojú báyìí ló fi mu gàrí sùn, síbẹ̀síbẹ̀ tí ò ní gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe. Nítorí náà ẹ̀yin èèyàn wa, wọ́n gbàgbọ́ wọn ò gbàgbọ́, ìgbàgbọ́ tèmi ó sì rọ̀ mọ́ wípé ilẹ̀ Yorùbá yìí ó ti di gbígbà fún wa. Ẹ jẹ́ wá pé bàbá yìí wọlé kí wọ́n sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn. Ohun tójú rí ẹnu ò lè sọ tán, ṣé ẹ ti rí? Ẹ wo Ìbàdàn sí ibodè Bẹ̀nẹ̀ sí bọ́dà. Ǹjẹ́ tá a bá fẹ́ rìn ó máa tó ìṣẹ́jú mélòó tá a máa fi rìn láti Ìbàdàn sí bọ́dà? Mo nígbàgbọ́ pé kì í ṣe wákàtí kan, kì í ṣe méjì, bó tẹ̀ jẹ́ pé àmọ́ bí bọ́dà ṣe jìnnà sí Ìbàdàn tó. Ẹ wá wo bí ibi tí Bodija wà láàrin Ìbàdàn. Ẹ jọ̀ọ́, ṣódì ìlú ló wà ní àbá àárín ìlú? Káwọn kọ́sítọ̀mù tó wá dìde, wọ́n wá dìde wàyí, wọn ò dìde lọ́sàn-án, wọn ò dìde láàárọ̀, òru ọ̀gànjọ́ ni wọ́n wá dìde. Tó wá lọ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Ǹjẹ́ ṣé ìlú Nàìjíríà ṣọ́fún wa ń bẹ̀ ṣá? Ǹjẹ́ ṣé ẹ̀tọ́ ọmọ ènìyàn ṣó wà ń bẹ̀ ṣá? Àwọn ìyá tí wọ́n ń jẹ kúkàkà ni wọ́n fi ń jẹun, kan ṣáà máa rọ́wọ́ mú lọ sẹ́nu lẹ́lòmíì tó ń ṣe nínú ọjà ń bẹ̀. Ẹlòmíì ṣàgbédánwò kó tó rọ́wọ́ rajà, ẹlòmíì gba àwìn ọjà, ẹlòmíì tún kó owó tún kó sínú ọjà, inú ibùsọ̀, inú ṣọ́ọ̀bù ibi tí wọ́n ti ń ta ọjà. Àwọn kọ́sítọ̀mù dẹ̀ ya bobẹ̀ lóru ọ̀gànjọ́, wọn ò dúró sí bọ́dà kí wọ́n dá ẹrù dúró ń bọ́dà kí wọ́n gba ẹrù. Kátẹ̀ ní pé bọ́dà ni wọ́n ti kó wọlé láti Bẹ̀nẹ̀. Àwọn tí wọ́n ṣe fàyàwọ́ wọn ò rí wọn mú o. Wọ́n kó ọjà yẹn wọlé, àwọn ìyálọ́jà rajà. Bẹ́ẹ̀ lára àwọn ọjà tí wọ́n já yìí, ìrẹsì tí wọ́n kó wá látòkè ọya wà ń bẹ̀, òróró tí wọ́n rà tó jẹ́ ti Nàìjíríà wà ń bẹ̀ o. Ẹlòmíì kó mílíọ̀nù owó sílé, òbítíbitì owó sínú ṣọ́ọ̀bù. Àwọn kọ́sọ̀mù dẹ̀ débẹ̀ lóru ọ̀gànjọ́, wọ́n jàǹgbà táwọn ará ọjà ò sí lọ́jà, wọ́n kó lọ. Ara àwọn nǹkan tá a rí tá a fi sọ pé Yorùbá a gbọ́dọ̀ pín gàrí pẹ̀lú Nàìjíríà lélẹ́yìí. Ẹjọ́ nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tí wọ́n ṣe àkóso pẹ̀lú òfin tó níwèé àbádòfin, ṣerú eléyìí lè ṣẹlẹ̀ ní òkè òkun bí? Kódà láwọn orílẹ̀-èdè Áfíríkà ṣerú eléyìí lè ṣẹlẹ̀. Wọ́n ti ṣe láti bí ọjọ́ Monday
Ṣèyí Mákindé ò tí ì rí nǹkan kan sọ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n tó bá jẹ́ ọjà àwọn Fúlàní ni wọ́n lọ já á ti dìde á ti sọ̀rọ̀ sókè. Ẹ̀yin èèyàn wa lóòótọ́ a lè má sinbi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ìlú tí wọ́n lù ládò ará alẹ́ ò gbọ́ ṣùgbọ́n àwọn tí wọ́n lọ sáàdó wọ́n mórin ibẹ̀ wá sílé. Ó ṣojú mi kòró bàbá kan wà tó fọ̀rọ̀ wá àwọn ará ọjà yìí lẹ́nu wò a máa gbọ́ lẹ́nu wọn lónìí. Ẹ bá wa ṣe ètò yìí ẹ wá wo orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tá a bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tán ẹ wá sọ fún wa ǹjẹ́ lásìkò tá a wà níbi tá a bá dé yìí ìyá wa Ìdáyàtù Múráínà Akínyìn ẹ káàbọ̀ sórí ètò Ìmọ́lẹ̀ Oòduà Amákínyìn o ẹ ṣeun púpọ̀ ẹ káàbọ̀ Ọ̀làd TV ẹ ṣeun púpọ̀ ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ wá bèrè màá wá bèrè lọ́wọ́ yín pé nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá ǹjẹ́ ṣé ẹ sì fẹ́ ká kọ̀ntínú pẹ̀lú Nàìjíríà àbí kọ́ lọ́mú dọ́mú ìyá ẹ̀ gbé káwọn ó lọ tiwọn káwa náà lọ ní tiwa lọ́tọ̀ọ̀tọ̀ kó ní kálukú ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí wù mí òwú ẹ ní mú kọ́mọ ìyá méjì jẹun láwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ èyí wù mí òwú ẹ ní ò jẹ́ kọ́mọ ìyá méjì ò fẹ́ ìyàwó kan ṣoṣo oko òkín jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Orílẹ̀ ìjọba Nàìjíríà wọn ò wá sàn kankan sí o láti jarun tó ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ṣerú kan báyìí lè ṣẹlẹ̀ lókè ọya ṣerú kan báyìí lè ṣẹlẹ̀ lókè ọya ká bira wa léèrè wò. Àwọn tí wọ́n fẹ́ lọ fún ipò ààrẹ ní Nàìjíríà wọ́n ń gbọ́ eléyìí o wọn ò sọ nǹkan kan sí i. Ẹ já pé bàbá yìí ká gbọ́rọ̀ lẹ́nu wọn mò ń bọ̀ kí n má sọ̀rọ̀ jù. Nàìjíríà orílẹ̀-èdè tó ti rá à ń gbìyànjú láti gbé bàbá yìí wọlé ni o kí wọ́n wá bá wa sọ bó ṣe ṣẹlẹ̀ nílùú Ìbàdàn àti bí iṣẹ́ ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Adéwálé Ṣàkírù ẹ ṣeun púpọ̀ o bàbá ẹ káàbọ̀ sórí ètò ẹjọ́ tẹ́ ẹ bá ti ń táìpù sójú agbágbé ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa wo àwọn spelling yẹn dáadáa nítorí pé àwọn fóònù máa ń change ẹ̀ wọ́n máa ń change spelling torí náà ni kò ṣe ń jáde dáadáa tó bá ti gun orí YouTube ẹ ṣeun púpọ̀. Ó dàbí ẹni wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn bóyá location 419 ìlú alágbára where unthinkable can happen impossibilities ìlú tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Anything can ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tí a ń gbìyànjú láti gbé bàbá wa wọlé ó dá àwọn tí ń pè wá padà. Hello sir. Ẹ ti délé. Mọ́tò tí mo wá ó máa tó ìṣẹ́jú mélòó tẹ́ ẹ máa fi délé sísan àbí wákàtí mélòó. Hello sir. 1 hour so ẹ lè láǹfààní láti bá wa sọ̀rọ̀ ní àfi tí lẹ́yìn wákàtí kan. Torí ariwo ni ariwo ọkọ̀ báyìí ni ṣebí kí n kà sọ̀rọ̀ pa kí ní ẹ̀ lásán ni. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ó ṣeéṣe ká tún fi àwọn ọ̀rọ̀ wa yín lẹ́nu wò látàrí bó ṣe ń lọ nílé o. Ó dáa tẹ́ ẹ bá ti délé ẹ jẹ́ ká mọ̀ sà ṣùgbọ́n a lè sọ tráfíkì Èkó ń kọ́.
láì jẹ́ problem tí problem wà náà. Ó dáa kò sí wàhálà ìṣáàjà máa fi àdúrà tí pé kò ní sí tráfíkì tẹ́ máa fi délé. ṣé ọkọ̀ yín ti gbéra ṣàbó sì wà ní ibùdókọ̀? Mọ́tò náà mo wà. wọ́n ti gbéra wọ́n ti lọ lójú sà. Ó ti gbéra mo ti ń gbéra ẹnìkan ló bọ́lẹ̀ jẹ́. ok sà all right sà kò sí wàhálà tẹ́ ẹ bá délé sà ẹ jẹ́ ká wà mọ̀ ṣe ti gbọ́ sà. hello sà. bẹ́ẹ̀ ni sà mo ní tẹ́ ẹ bá ti délé kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé tẹ́ ẹ bá ti délé sà ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti délé sà. ok ẹ̀rí ẹ̀wọ̀ traffic. bẹ́ẹ̀ ni traffic wà. no problem no má ti dé ìwà jẹ́ mọ́. all right sà ẹ ṣé gan sà ẹ sà. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ á tẹ̀síwájú ohun tá a fẹ́ ṣe létò lónìí nìyẹn ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ máa bá wa share ètò yìí ẹ̀yin èèyàn wa n tá a prepare tá a fẹ́ kí gbogbo wa kájọ fetí ara wa gbọ́ bó ṣe ṣẹlẹ̀ nítorí pé bàbá yìí láǹfààní láti lọ sínú ọjà yẹn tó lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò sáwọn bàbá lọ́jà àti àwọn ìyá lọ́jà tí wọ́n wà nínú ọjà wọ́n débẹ̀ wọ́n fojú ara wọn rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n sì rí iṣẹ́ tí àwọn Fúlàní ṣe àwọn gómìnà ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń ṣe. hello sir. yes sir. àṣẹ wà. bẹ́ẹ̀ ni kò ń ṣe Bódìjà nìkan ló ti ṣẹlẹ̀. ó ṣẹlẹ̀ ní Èkó náà. lápá abúlé kò sà. bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀ ní ọjà kọ́tọ́ ọjà tó ń pè ní ọjà Ìkọ̀tún ní Àlímọ̀ṣọ́ bẹ́ẹ̀ ni báwo ló ṣe ṣẹlẹ̀ sà. bẹ́ẹ̀ ni ọjà yẹn gan wà lẹ́gbẹ̀ẹ́ local government gangan àwọn custom òru ló lọ síbẹ̀ yẹn wọ́n pe section ọjà yẹn ní Better Life Market. mo mọ ọjà yẹn dáadáa. ní ọjà Ìkọ̀tún bẹ́ẹ̀ ni wọ́n lọ síbẹ̀ lóru wọ́n lọ já ṣọ́ọ̀bù àwọn ìyá yẹn wọ́n kó ráìsì wọ́n kó wọn lọ wọ́n jí ráìsì wọ́n jí owó lọ àwọn ọlọ́dẹ tó wà nínú ọjà bẹ́ẹ̀ kúkúrú ọjọ́ yẹn wọ́n ní wọn. ṣe ìbọn tó di wọ́n wá pẹ̀lú ìbọn tí wọ́n lọ́wọ́ wọ́n fi àrà sáwọn ọlọ́dẹ yẹn ní wọ́n tó fi já ṣọ́ọ̀bù àwọn ìyá yẹn wọ́n kó ráìsì wọn nínú ṣọ́ọ̀bù wọn. kì í ṣe Bódìjà nìkan ló ṣẹlẹ̀. so ká wá sọ wípé àwọn custom officers wọ́n ti sọ iṣẹ́ wọn di iṣẹ́ olè wọ́n ti mú iṣẹ́ olè mọ́ṣẹ́ wọn sìn. bẹ́ẹ̀ ni torí tẹ bá fẹ́ sísè ọjà gan ó yẹ kẹ́ wá lójúmọ́ ọmọ tó bá bẹ́ẹ̀ ni o in fact wọn ò ní right láti lọ sí ọjà once tó bá ti kúrò ní border tó bá ti wọlé wọn ò ní right láti sísè ọjà. border tó kọjá wọn fún olówó èmi travel last week tí mo lọ sí oasis gbogbo bẹ́ẹ̀ bó ṣe ń kó láìsẹ̀ wọlé wọn ṣètò àwọn custom yẹn tó tó bá ti ṣètò ìtàn bọ́dà àtàn kí ló tẹ́ wọn lọ já ṣọ́ọ̀bù wọn lóògùn tẹ́ máa kó ọjà wọn. tàwádẹ́ ògùn gan sẹ́ orílẹ̀-èdè tá a wà á ń sìn ṣé àwọn president wa àwọn senators wa àwọn governors wa ṣé àwọn kan ṣé wọ́n jẹ́ local rights wa yìí. torí Buhari gan tí ò lè rí dókítà tó máa ṣe check-up fún ní Nàìjíríà tó lọ́dọ̀ fún check-up ṣé wọ́n jẹ́ local rights ni. so ìdí tá a fi sọ fún àwọn èèyàn wa nìyẹn àkókò ti tó fún wa ká gba orílẹ̀-èdè wa. àsìkò ti tó fún wa láti gba orílẹ̀-èdè wa ẹ ṣeun púpọ̀ sir God bless you sir. ẹ máa bá ètò lọ lórí. ẹ ṣe gan. ẹ̀yin èèyàn wa ẹ pè wá wọlé lónìí kó tó di wípé bàbá wa dé tó máa wá sọ fún wa bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́ nílùú Ìbàdàn níbi tí àwọn custom officers tí wọ́n ti lọ sí ọjà Bódìjà lóru ọ̀gànjọ́ tí wọ́n lọ já ṣọ́ọ̀bù wọ́n kó ọjà lọ́jà wọ́n kó owó olówó ń bẹ̀ wọ́n kó lọ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ìjọba ò sọ̀rọ̀ sí o Ṣèyí Mákindé wà ń bẹ̀ kó sọ̀rọ̀ wọ́n ní wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ nílùú Èkó wọ́n lọ sí ṣọ́ọ̀bù wọn ní Better Life Market ní Kọ̀tún ní Àlímọ̀ṣọ́ local government wọ́n kó ọjà wọn lóru ọ̀gànjọ́ wọ́n kó owó olówó wọ́n sọ àwọn ìyá oníyàá àwọn bàbá oníbàbá tí wọ́n tìrógó tí wọ́n tàràkà kí wọ́n tó jẹun wọ́n sọ wọ́n di aláìníṣẹ́
aláìróúnjẹjẹ aláìríṣẹ́ mọ́ wọ́n wá sọ wọ́n di ẹ̀dùn arinlẹ̀ ní orílẹ̀-èdè tiwa bẹ́ẹ̀ làwọn kan sì ń sọ wípé ká kọ̀ntínú ká máa bá a lọ báyìí ǹjẹ́ ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ṣó lè ṣẹlẹ̀ lókè ọya ká ẹ wá ní pé ẹ fẹ́ ṣẹ́ẹ̀kì o ẹ wá ń lọ sí ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù lóru ṣé iṣẹ́ ọba lélẹ́yìí ni àbí olè torí tẹ́ ẹ bá tẹ̀ ní pé ẹ fẹ́ já ọjà àbí ẹ fẹ́ já ṣọ́ọ̀pù àbí ẹ fẹ́ sìs ọjà ojúmọmọ ló yẹ kí wọ́n wá síbẹ̀ èyí tí kò tiẹ̀ bá òfin mu wípé ẹrù wọlé láti bọ́dà wọ́n fààyè sílẹ̀ ṣé báwọn ló wà ń bọ́dà báwo lẹ́rù ṣe wọlé through bọ́dà báwo lẹ́rù ṣe gba bọ́dà wọlé ẹrù yìí wá wọlé tán ṣìṣẹ́ ní bọ́dà àwọn ìyá oníyà owó onírú owó aláta owó oníyọ̀ ẹlòmíì owó lápò ló gbà tó fi ṣe kíni tó fi rajà sí ṣọ́ọ̀pù ẹ wá ṣẹ̀ṣẹ̀ lọ sí ṣọ́ọ̀pù wọn ẹ wá lọ ń já ṣọ́ọ̀pù ẹ ń kó ẹrù ẹlẹ́rù lóru ọ̀gànjọ́ ẹ bá wa sọ fún Ṣèyí Mákindé ẹ sọ fún Sanwó-Olú wípé ṣé constitution Nàìjíríà tí wọ́n sọ pé àwọn ń defend ṣóun ló sọ wípé ẹ lọ máa break shop oníṣọ́ọ̀pù in her absence. Is it the law of the land? Section wo ló wà nínú constitution, subsection wo ló wà nínú constitution that you have the right to go to another person's shop, another man's shop in his or her absence. Kẹlọjá shop, not even in the broad daylight, ṣùgbọ́n lóru ọ̀gànjọ́ at night, kẹlọjá shop, kẹlọ kó ẹrù, kẹlọ kó owó olówó. Now, rice tẹ́ ẹ kó, let's assume pé rice tẹ́ ẹ kó, let's accept pé wọ́n kó wá láti border láti Republic of Benin. What about owó tó wà nínú ṣọ́ọ̀pù? Ṣé owó yẹn náà wọ́n import ẹ̀ wálé ni wọ́n smuggle owó wọlé sínú border? Ẹ lọ sí ilé àwọn governors ká ẹ lọ bẹ̀rẹ̀ sí ní já ká ẹ máa wo bẹ̀ pé rice tẹ́ ń mu rice tẹ́ ń jẹ àwọn condensed milk imported milk condensed milk tẹ́ yín mu àwọn ẹ̀wà tẹ́ ń jẹ gbogbo nǹkan tẹ́ ń lò tó ń jẹ́ imported goods ká ẹ gbà lọ́wọ́ wọn ká ẹ já ṣọ́ọ̀pù wọn ẹ rí ọjà àwọn big men ẹ lọ síbẹ̀ o ká ẹ lọ máa já ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù ara ìyà tí wọ́n fi ń jẹ wá ní Nàìjíríà lélẹ́yìí àgàgà wa ti Yorùbá tí wọ́n fi ọwọ́ ọlá tó fi ń gbá wa lójú ẹ jọ̀ọ́ ẹ̀yin tí ẹ bá mọ òfin ilẹ̀ Yorùbá ilẹ̀ Nàìjíríà níbo ló wà nínú ìwé àbádòfin Nigeria Constitution ìpè you have the right láti lọ sí ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù ìpè òfin gbà ó fi àyè gbà á ó fàyè ẹ̀ sílẹ̀ wípé lọ sí ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù o lọ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ńgbà tí ò bá sí ń bẹ̀. Nígbà kan rí nígbà tá a wà ń kékeré ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ó ṣojú mi kòró nígbà tá a wà ní abúlé wa ń gbà náà sí gbòòrò ó tó 40 ibùsọ̀ tá a mọ̀ sí 40 kilometres gẹ́gẹ́ lábúlé wa sí gbòòrò sí ìgboro arákùnrin awakọ̀ kan nígbà ayé fẹ̀dẹ́kò tí fẹ̀dẹ́kò ń rèèní ó ṣe kíni ẹ má bínú o ó ṣe àwọn ọlọ́pàá yellow fever bóyá orú òfin ìrìnnà àwọn ọlọ́pàá bá gbé mọ́tò wọ́n bẹ̀rẹ̀ sí ní lé wọ́n tẹ̀lé lọ ó ń sá lọ láti ìgboro 40 kilometres wọ́n dẹ̀ lé títí tó fi dé abúlé wa ibẹ̀ náà ni òpin ibi tí mọ́tò lè rìn dé ìgbà tí dírẹ́fà yìí tó sáré torí pé kò sọ́nà mọ́ ọ̀nà ti pin ó bọ́ lẹ́nu mọ́tò ó fẹsẹ̀fẹ́ mọ̀ táwọn ọlọ́pàá ṣe wọ́n kàn lẹ ìwé mọ́ mọ́tò yìí lára wọ́n jo táyà mẹ́rẹ̀ẹ̀rin wọ́n dẹ̀ bá tiwọn lọ ṣùgbọ́n tó bá jẹ́ lónìí ni Nigeria police wọ́n á ti máa shoot kó tó débẹ̀ kó ń lé mọ́tò fún 40 kilometres ṣùgbọ́n wọn ò ti torí wípé ó ń sá lọ kó dẹ́bùrú ẹ̀ níwájú àbí kó shoot táyà ṣùgbọ́n ọlọ́pàá lónìí wọ́n á shoot táyà o
bó ṣe ń lọ wọ́n ń tẹ̀lé wọ́n ṣàmọ̀ wípé ó máa débì kan tọ́nà máa pin ìgbà tó sáré tó débi tọ́nà pin wọ́n rárá mú mọ́tò wọ́n lẹ stíkà mọ́ lára wọ́n jó táyà mẹ́rẹ̀ẹ̀rin wọ́n bá táyà jẹ́ wọ́n kàn jó táyà mẹ́rẹ̀ẹ̀rin ni wípé kó wá bá àwọn ní station ìgbà táwọn ọlọ́pàá lọ tán driver ó jáde nínú igbó ibi tó lọ forí sápamọ́ sí ó padà lọ sí ìgboro ọjọ́ kẹta wọn wá gbé mọ́tò nígbà tó ti lọ sẹ́tù pẹ̀lú àwọn ọlọ́pàá ṣùgbọ́n tó bá jẹ́ lónìí ó ṣeé ṣe kó wà lọ́gbà ẹ̀wọ̀n títí ayérayé láì ṣèdájọ́ ẹ̀. ìlú yìí lófin nàìjíríà lófin ká má parọ́ tunra wa òfin wà ní nàìjíríà ṣùgbọ́n à ń tẹ ojú òfin yìí mọ́lẹ̀ àwọn kan lòfin yìí mú àwọn kan lòfin yìí ò mú. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ rule of law sọ wípé equality before the law but ní nàìjíríà wọ́n ti wá fi kún wípé among the equal. kẹ́ ẹ wá wò ó ní nàìjíríà yìí òfin nàìjíríà wá mú olówó ó mú tálákà ó mú àwọn aláìlágbára àwọn tí ò mọ̀yàn ṣùgbọ́n tó o bá mọ̀yàn nàìjíríà who knows who o lè pààyàn kó o lọ scot free kò sí ní tó máa ṣẹlẹ̀. àrí ìlànà ńgbà tá a ṣó ẹ̀ àwọn iléèwé gíga ńláńlá lókè òkun tí àwọn ìjọba wa tó ń rán àwọn ọmọ wọn lọ ṣùgbọ́n ẹ wo condition àwọn universities wa lónìí ẹ wo ti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ẹ wo ti àwọn girama ẹ wo situation tí wọ́n wà ẹ wá wò ó irú àwọn ìyá tí wọ́n lọ sọ́jà yìí tí wọ́n lọ ń tajà ní tiwọn jẹ́jẹ́ ọjọ́ tí wọ́n lọ sọ́jà tí wọ́n rí 500 naira mú wálé wọ́n á yọwọ́ lápò ségbé kan èyí tó kù wọ́n á gbé lẹ́ńlé àwọn máa jẹun wọ́n ní lónìí ọmọ ṣé o ti jẹun là ń gbọ́ kò kí wọn kí ń béèrè pé ọmọ ṣé o ti yó ṣùgbọ́n lọ́jọ́ sí àjẹyó àti àjẹṣẹ́kù làwọn bàbá wa ń jẹ ṣùgbọ́n lónìí kó o ṣáà ti jẹ ni èèyàn tó ń jẹ oúnjẹ ẹ̀mẹ́ta lójúmọ́ ò wọ́pọ̀ àyàfi àwọn olówó nìkan ni wọ́n jẹ oúnjẹ ẹ̀mẹ́ta lójúmọ́ ẹ wá wò ó nínú wípé làálàá kòókòó jọ̀njọ̀n ìyá mi máa ti jí kúrò lé láàárọ̀ láago 5 ìmí ti jí láago 4 kó lè dọ́jà ìmí ẹsẹ̀ ló máa fi rìn láti lé lọ sọ́jà torí ó ń ṣọ́wó ná lórí tó bá tajà tán ó máa dáwó onírú padà ó máa dáwó aláta padà àwọn tí wọ́n yáwó lọ́wọ́ á dáwó padà fún wọn ńlẹ́ lòmíì ti bẹ̀rẹ̀ ẹlòmíì ó gbàárù ní kó tó di wípé ó kàn lè ra kóńgò ráìsì kan kó gbé e sírònà kó bẹ̀rẹ̀ sí ní ta lọ́jà ìmíì kò jọ àárù kò jọ wípé ata ara ẹni ló fi rówó tó fi ń tajà díẹ̀ lọ́jà ẹlòmíì ti wà lẹ́nu ọjà yìí ó ti tọ́dún 10 ìmíì ti tógún ọdún kó tó jàjà lè rówó wípé ó dáa o ẹ tẹ̀ jẹ́ ń gba ṣọ́ọ̀bù kí n bẹ̀rẹ̀ sí ní tajà yìí díẹ̀ owó ń tà á nìyẹn owó ń wọlé díẹ̀ owó á dé sáà tó yẹ pé kó tẹ̀ farabalẹ̀ pé olúwa mo dúpẹ́ o ẹlòmíì kóńgò ráìsì ló fi bẹ̀rẹ̀ ẹlòmíì ìdèríkà ráìsì ló fi bẹ̀rẹ̀ kó tó di wípé a fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìyá alágbájá a gba ìlàjì àpò ráìsì àtẹ̀wà a bẹ̀rẹ̀ sí ní tà á lójú agolo lójú kóńgò lójú ike ilẹ̀ lòmíì fi bẹ̀rẹ̀ ìmíì lára àwọn tí wọ́n kó ọjà wọn lọ gbèsè tí ò lè tọ́nú ẹ̀ tí ò lè bọ́nú ẹ̀ láéláé àwìn ló gbọ́jà ìlú tó jẹ́ wípé encourage èèyàn environment tẹ́ ẹ fi wá sí ò encourage wa kò wà conducive fún wa tó síbẹ̀síbẹ̀ àwọn èèyàn òwe léyìí wọ́n ṣe ń gbìyànjú láti ṣe kíni láti ìwọ̀nba no matter how bó bá ṣàṣe jẹ́ àá ṣe bẹ́ẹ̀ ó tún wá bẹ̀rẹ̀ sí ní jìyà ó ń ṣe gbogbo eléyìí síbẹ̀síbẹ̀ náà àwọn kọ́sítọ́ọ̀mù wa tún dìde wọ́n láwọn lọ fọ́ ṣọ́ọ̀bù wọn lóru ṣé orílẹ̀-èdè lórílẹ̀-èdè nàìjíríà ṣá ṣèlú nílùú tá a bára wa yìí ṣá
níbo làwọn fẹ́ bá yàrá já ṣá bá a ṣe ń bá a lọ yìí ṣá ṣe bá a ṣe fẹ́ máa bá a lọ rèé mo nígbàgbọ́ pé ó máa dópin lọ́jọ́ kan o that is my belief púpọ̀ máa dópin láìpẹ́ láì jìnà ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá pátá àwa fi àsìkò yìí a fi bẹ̀yìn abẹ̀yìn lórúkọ ohunkóhun tẹ́ ẹ bá ń sìn we've got to the junction tó yẹ pé we need to rise up to our own defence because taba continue like this àwọn ará abí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ṣe bishop ni wọ́n ṣì ń lọ tó ń já shop a time is coming tó máa yanu lé kiri Nigeria is a country jẹ́ pé unthinkable ó máa ń ṣẹlẹ̀ is that the country tá a pè ní country wa sórílẹ̀-èdè lélẹ́yìí ṣá it's just like when you are coming ó gba airport wọlé bí irú bá a ṣe wà mí báyìí ká wá ní ṣọ́ọ̀bù ká lọ sí ṣọ́ọ̀bù ká ti ṣọ́ọ̀bù ká padà lọ sílé kílẹ̀ ò tó mọ́ káwọn zàbítà ti débẹ̀ kó já ṣọ́ọ̀bù wàláhì ẹ̀bọ́n yìí sọ pé tọ́kì ò dáa tó ó kó gbèsè náà máa kú sí but believe you me àwọn ìyá lọ́jà yìí ó wà powerless kò sí kó gbé wọn lọ sí court nothing will happen because àwọn ara wọn náà ló wà ní inú kóòtù orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè tí wọ́n ti ń tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀ torí náà ni mo ṣe sọ̀rọ̀ oúnjẹ tàǹgbà tí bàbá tó ń tẹnu yọ́tọ̀yọ́tọ̀ tó ní pé àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá wọ́n wà short-sighted ẹ jọ̀ọ́ who is short-sighted among us and somebody like him who is short-sighted among us and somebody like the government like Ṣèyí Mákindé and Sanwó-Olú in your own state kírù kọ́ báyìí máa ṣẹlẹ̀ àbẹ́ ẹ̀kẹ̀dẹ̀rẹ́ ẹni tó jí fóònù lásán wọ́n ní kó lọ hàǹgì ẹ̀ what is so worse crime wo ló worse nínú ẹni tó jí fóònù àtẹni tó lọ sí ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù tó lọ bọ́ọ̀gù ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù pẹ̀lú ìbọn tó lọ harass àwọn security men níbẹ̀ forcefully they go into the shop wọ́n á máa bọ́ọ̀gù ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù kiri what do we call this? ṣùgbọ́n àwọn tí wọ́n jí fóònù lásán lóòótọ́ fóònù kì í ṣe lásán olè ló lè jẹ́ dead by hanging wọ́n ti pàṣẹ fún àwọn méjì but the Nigerian bandits Nigerian custom officers I don't even blame them anyway ìgbà tó yẹ pé àwọn repentant Boko Haram ni wọ́n kó sínú custom tó kó sínú DSS tó kó sínú ọlọ́pàá tó recruit sínú sójà so how do you expect them láti má ṣerú nǹkan bẹ́ẹ̀ ọmọ Yorùbá pátá in order for us not to regret our action lọ́jọ́ iwájú this is the time until we rise up and say no to these people the more no ṣe máa oppress wa they've already suppressed us they've subdued us they've oppressed us they will continue to oppress us until Jesus comes tá a bá dìde lásìkò yìí and this is the time kó tó di wípé ó kọjá nǹkan tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú ìrókò sí ni wọ́n o tá a bá ti kékeré pẹ̀ka àrókò kò ní lè gbẹbọ tó bá dàgbà tán ṣùgbọ́n ìrókò yìí tá a fẹ́ ti kékeré pẹ̀ka ẹ̀yìn tó bá dàgbà tán a máa gbẹbọ lọ́wọ́ ẹni ní o báwo lèèyàn ṣe máa kó ọjà sínú ṣọ́ọ̀bù tó máa lọ sínú ọjà lóru tí ò kì í ṣe olè tó dẹ̀ pera wọn ní custom wọ́n dẹ̀ wọṣọ Nigerian kínní wọ́n wọ̀ sọ́rùn wọ́n dẹ̀ wọṣọ custom sọ́rùn wọ́n dẹ̀ gbé ìbọn wọ́n dẹ̀ ń lọ sí ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù wọ́n dẹ̀ lọ já ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù kiri kí ni Ṣèyí Mákindé fẹ́ sọ nípa eléyìí àbí propaganda tún leléyìí ṣùgbọ́n ẹ rí o Ṣèyí Mákindé ò sọ nǹkan kan sìn
Ṣèyí Mákindé ò lè sọ nǹkan kan nígbà tó jẹ́ wípé òun ti ṣe nǹkan àṣírí sọ́dọ̀ àwọn Fúlàní. Àwọn olórí wa wà ń bẹ̀, wọn ò ní sọ nǹkan kan nígbà tí wọ́n press àwọn ènìyàn wọn. Orílẹ̀-èdè wo ni wọ́n lè, ẹ̀yà wo ló lè wà, even kó jẹ́ ẹ̀yà Ìgbò, wọn ò lè ever gbárù ẹ̀. Káwọn custom kankan déédéé dìde pé àwọn lọ sínú shop àwọn aráàlú, wọn lọ ń já shop lóru. This is terrible. Nígbà tí à ń dúró de bàbá wa, gẹ́gẹ́ bí a ṣe sọ lánàá, ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bá a ṣe sọ lánàá, a sì máa gbìyànjú láti mú orúkọ àwọn ará bí ìwà o. Ṣé ẹ gbàgbé ní oṣù tó kọjá ní Gumi sọ̀rọ̀ kan tó sọ ọ̀rọ̀ kan, ó ní pé àwọn bandits wọ́n ti ń gbìyànjú láti ṣe kíni, láti ra ìbọn tí wọ́n lè máa fi já bàálù bọ́. Mo nígbàgbọ́ pé gbogbo wa la rántí lóṣù tó kọjá ńgbà tó sọ. Ṣé ẹ mọ̀ pé láàrin oṣù tó kọjá yẹn sí àsìkò tá a wà yìí, ó kẹ́ tí ń lọ bí oṣù ìgbà tí ṣàṣà tó bẹ́lẹ̀, láàrin ìgbà yẹn sí àsìkò yìí òní federal government tó fún àwọn bandits yìí ní 495 billion naira owó tí wọ́n claim ní Ìbàdàn ní ṣàṣà market. Ṣé rántí iye àwọn tí wọ́n jí gbé láàrin àsìkò yìí? Wọ́n jí ọba gbé, wọ́n jí àìmọye àwọn ènìyàn gbé tí wọ́n gba ransom lọ́wọ́ wọn. Ṣé ẹ gbàgbé? Wọ́n ti ra irinṣẹ́ tí wọ́n fi ń já bàálù báyìí. Lánàá la sọ wípé Alpha Jet ti location 419 wípé wọ́n dédé wá àti lánàá wọn ò rí. Ẹ wo tá a fẹ́ fi wọ̀nyí o. Ẹ wo ẹ̀yin wa, ẹ̀yin èèyàn wa, ẹ wo ẹ̀yin wa, a fẹ́ fi nǹkan kan hàn wá. À ń fi gbìyànjú ká dúró de bàbá wa tí wọ́n fẹ́ wá bá wa sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn. Ẹ máa wo ẹ̀yin wa o. Boko Haram claims responsibility for missing Nigerian fighter jets, releases video of dead pilot. Now, ẹ̀yin èèyàn wa, nígbà tá à ń sọ fún àwọn èèyàn wa tí wọ́n wà nínú sójà, tí wọ́n wà ní Air Force, wípé kí wọ́n ṣọ́ra wọn. Ṣé ẹ gbàgbé tá a sọ̀rọ̀ ní last month wípé wọ́n ti sign death warrant àwọn sójà sí wa, wọ́n ti dájọ́ ọkú fún gbogbo àwọn olórí wa, àwọn tó wà ní force, tó wà ní security parastatals tó jẹ́ àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò tó sì kù síbẹ̀, pé wọ́n ti dájọ́ ọkú wọn. Ẹ rò pé irọ́ là ń pa. Òlélẹ́yìí o, the Abubakar Shekau-led faction of Boko Haram, Jama'atu al-Sunnah leader Wati wa Jihad has released a footage of it shooting down the missing Nigerian Air Force NAF Alpha Jet aircraft. So ó nìyẹn ẹ̀yin èèyàn wa nílé, ẹ̀yin tí ẹ bá ní àwọn èèyàn ní Air Force, ẹ̀yin tí ẹ bá láwọn èèyàn ní sójà, ẹ̀yin tí ẹ ní àwọn èèyàn níbo ní Navy, ẹ sọ fún wọn kí wọ́n padà sílé àbí kí wọ́n ṣọ́ra ṣe. Wọ́n fẹ́ gbìyànjú láti pa gbogbo àwọn sójà wa pátá. Mo láǹfààní láti bá kọ́nẹ̀ kan sọ̀rọ̀
lásìkò kan ní ọdún tó kọjá nígbà tí mo fi ọ̀rọ̀ wá lẹ́nu wò mo béèrè wípé ẹ́sà kátẹ̀ ní pé ìjà bẹ́lẹ̀ lónìí wípé àwọn ará bí wọ́n dá ìjà sílẹ̀ pé ìjà yìí wá bẹ́ sílẹ̀ láàrin Nàìjíríà àti Yorùbá wípé ta lẹ máa sọ̀pọ́ọ̀tì àwọn ní of course Nàìjíríà làwọn máa sọ̀pọ́ọ̀tì náà torí Nàìjíríà ló ń fáwọn lóúnjẹ ẹ wá wò ó nínú àwọn ọmọ ogun tó wà mo gbọ́ fọ́nrán kan lónìí tí bàbá kan tí ó wà nínú ológun tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti resign wọ́n ní ọ̀rẹ́ àwọn méjì ni wọ́n pa lójú ogun àwọn wo ló pa wọ́n kì í ṣe àwọn Boko Haram ló pa wọ́n o ṣùgbọ́n àwọn Nigerian soldier òun ló pa wọ́n kí wá nìdí tí wọ́n ṣe pa wọ́n ni wípé wọ́n ń pa àwọn Boko Haram wọ́n á wò pé ẹ ti ń pa Boko Haram jù arákùnrin tó sọ̀rọ̀ yìí òun náà sọ ó ní ibi tí wọ́n ti pa ìyá kan tó pa ọmọ ẹ̀ pé òun fẹ́ lọ du ọmọ ẹ̀ wípé òun sá pé Ọlọ́run ló kó òun yọ pé ìgbà táwọn ń jà tóun pa àwọn Boko Haram pé ìkan lára àwọn sójà ẹgbẹ́ òun ló shoot òun wípé you are killing people too much. Who are the people? The people that are killing people. Òní wọ́n pè ní people, but the people that are killing, the people that are being killed, wọn kì í ṣe people. Torí pé ibẹ̀ làwọn ti ń jẹ àwọn Fúlàní bíi tiwọn. Ká nígbà tó ń ṣùtẹ̀ pé kò lájẹsára, òun náà bó ṣe máa gba bẹ̀dẹ̀rù ọ̀run nìyẹn. Ó ní ìdí nìyẹn tó ń ṣe resign kúrò níṣẹ́ ológun. Pé òun ò lè sáàfù Nàìjíríà mọ́. That is Nigeria. We are not saying we want to fight. We are not saying we want to kill people. But please, my fellow Yorubas and the Oduduwans, let us try as much as possible to defend ourselves now. It also happened. Ní Owódé Ìdí Ìrókò ní last year. Kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Níbi tí àwọn these bandits tí wọ́n pera wọn ní custom tó ti lọ sínú warehouse tó lọ pa ẹni tó ní warehouse tó kó ẹrù ẹ̀ lọ ọjà tó ń tà tó ti kúrò ní border tó ti wọnú ìlú ó ṣẹlẹ̀ rí lọ́tà tó lé àwọn onífàyàwọ́ mọ́tò wọ́n lé wọn kúrò ní border ẹ mọ̀ bí border ṣe jìn sí Ọ̀tà wọ́n dẹ̀ lé wọn títí wọ́n dẹ̀ lé wọn dójú orí lọ́tà kó tó dàbọn bolẹ̀. ṣé orílẹ̀-èdè tó yẹ káwa wà níléyìí kì í ṣe orílẹ̀-èdè tó yẹ ká wà kì í ṣe orílẹ̀-èdè tó yẹ ká gbé kò tẹ̀ sí nǹkan tó yẹ ká ní kankan ká ní ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ torí Yorùbá kó tẹ̀ tó di wípé ìwé àkọsílẹ̀ wà Nàìjíríà ní Yorùbá ó máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ọmọ ìyá méjì tí wọ́n jọ ń gbé tó jọ bí nínú ìyá lọ́jọ́ kan náà Táyé àti Kẹ́hìndé tó bá ṣe nǹkan tí ò dáa tí Táyé ṣe nǹkan tí ò dáa Kẹ́hìndé á sọ fún pé n tó ṣe ò dáa. Yorùbá tó jọmọ Yorùbá ọmọkọ Yorùbá kò ní rí ọmọ Yorùbá àti àtọ̀húnrèwá tí wọ́n ń jà kó kàn déédéé dìde kó lóun gbèjà ọmọ Yorùbá ẹgbẹ́ òun akọ́kọ́ làjà náà á béèrè pé kí ló fàjà. Eléyìí ni ìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn fífi ààyè sílẹ̀ fún ọmọ ènìyàn láti sọ ọ̀rọ̀ ti ẹnu ẹ̀ ìpè kí ni tó ṣẹlẹ̀ ìdí rèé tí Yorùbá fi sọ pé agbọ́tẹnu ẹnìkan dá àgbà òṣìkà ṣùgbọ́n ẹ wo àwọn àtọ̀húnrèwá tí Fúlàní bá rí Fúlàní ẹgbẹ́ ẹ̀ tó ń bá Fúlàní tó ń bẹ́ lòmíì jà kàkà kó béèrè pé kí ló ṣẹlẹ̀ ògo ló máa bu pẹntiró sínú iná ńṣe ló máa yọ dágà síta tá ló ń fẹ́ dúbú èèyàn
ìgbà tẹ̀mí èèyàn kúkú jọ wọ́n lójú ṣùgbọ́n Yorùbá ò rí bẹ́ẹ̀ torí náà ẹ̀yin Yorùbá ẹ̀já dìde lásìkò yé àsìkò lélẹ́yìí fún wa láti dìde láti jà fúnlẹ̀ wa torí irú eléyìí ò ṣẹlẹ̀ rí mi ò gbọ́ pé kírú eléyìí ṣẹlẹ̀ rí kí kọ́sítọ́ọ̀mù ó dìde kó lọ máa fọ́ ṣọ́ọ̀bù lóru ọ̀gànjọ́ ṣóòrù ọ̀gànjọ́ jẹ́ aago 8 àárọ̀ àbójá aago 10 ìyálẹ́ta àbójá aago 12 ọ̀sán àbójá aago 4 ìrọ̀lẹ́ wọ́n wá ń fi ọwọ́ ọlá gbá wa lójú wọ́n wá ń ṣe wá bó ṣe wù wọ́n lórí ilẹ̀ wa wọ́n wá léwúrẹ́ wa kan ògiri àwa náà wá túbọ̀ ń kọrí mọ́ ògiri yẹn ṣáà fẹ́ wọ ògiri ni ẹ wá wò ó ara ohun tá à ń sọ náà nígbà tí a bá bàbá yẹn sọ̀rọ̀ tó ní pé bíjà bá bẹ́ sílẹ̀ lónìí sáẹ̀ òun máa wà lẹ́yìn Nigerian government mo wá ní ẹ wà lẹ́yìn Nigerian government nígbà tí wọ́n ń pa àwọn ènìyàn yín sí ẹ máa bá wọn pa èèyàn yín wọ́n ní àwọn ni wọ́n ń fáwọn lóúnjẹ náà oúnjẹ tẹ́ ẹ máa jẹ tó máa tún lọ́jọ́ kan ẹ jẹ ẹ ṣú dànù ni oúnjẹ tẹ́ ẹ máa jẹ tẹ́ ẹ máa fi sílẹ̀ ẹ wá ti torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ ilé ẹ máa ta àwọn ìdílé yín ẹ máa pa wọ́n dànù ẹ wá wòye àwọn tí wọ́n ti kú lọ́wọ́ Boko Haram àwọn jagunjagun orí ilẹ̀ àti tòfurufú tí wọ́n ti kú lọ́wọ́ Boko Haram ọmọ Fúlàní mélòó ló wà lára wọn ká máa béèrè yìí lọ́wọ́ wa Fúlàní mélòó ló wà láàárín wọn tẹ́ ẹ bá rí Haúsá tó wà láàárín wọn Haúsá díẹ̀ ló wà láàárín wọn púpọ̀ jù nínú ẹ̀ àwọn middle belt àwọn Yorùbá àtàwọn ẹ̀yà Biafra are the ones tí wọ́n ń pa. Now oleleyi the jet had on Wednesday evening lost contact with radar in Borno State. The aircraft was on a mission to provide support for troops on the ground fighting Boko Haram insurgents. Edward Gabwek, the Nigerian Air Force spokesman, in a statement on Friday said the whereabouts of 2 flying officers piloting the jet were unknown. Boko Haram, in a video released on Friday today, claimed its members shot down the jet. According to him, whom angle, the group also showed fighters carry RPG and artillery equipment, as well as a corpse of the pilot of the aircraft's debris. Olele, that is it. Ìyẹn ti lọ. Now, when we are shouting, let us fight and free our country. Let us rise up and free our land. Let us join hands together and free our people. Because of what you want to eat. Because you want to die as a gallant soldier. Because you want to die for Nigerian government. Wọ́n láwọn ò ní gbọ́. You have every opportunity to support us. Some people will sit down somewhere and they'll be calling us short-sighted set of people. Ẹ lọ wo gbogbo nǹkan tá à ń sọ. Ìjẹ́ ṣó ń wá sí ìmúṣẹ àbí kò wá sí ìmúṣẹ bí? Gbogbo ẹ̀ pátá òun ló wá sí ìmúṣẹ. Àwọn tá wà short-sighted ni accepted. Àwọn tí wọ́n wà short-sighted mélòó ni nǹkan tí wọ́n sọ tó come to reality? Àfi kó máa sọ òyìnbó òṣì, òyìnbó òfò, òyìnbó òranù. Òyìnbó tí ò sí nínú dictionary. We still have the chance. We still have the time now. You still have the opportunity to join us. We are not saying we want to fight. So ipe a fẹ́ gbébọn. But a fẹ́ gbébọn. These people are fighting us and they are killing us every day. Now, ẹ wo orú ọjà tí wọ́n lọ kó ní Bodija. Ẹ wo orú oúnjẹ tí wọ́n lọ kó ní Better Life Market. Lẹ́gbẹ́dá. Ẹ wá wòye àwọn ènìyàn
ẹ wo iye ìdílé tí wọ́n ti pa lẹ́kún ọ̀pọ̀lọpọ̀ ló ti ọ̀rọ̀ yẹn máa ti di àìsàn sí wọn lára ibẹ̀ lẹ́lòmíì máa gbà lọ sí ọ̀run ọ̀sán gangan. Now ṣé long sighted là ń pè yẹn ni àbí àwọn olórí wa gangan ni ló wà short sighted? Ká béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wọn. Ṣé bí wọ́n ṣe ń run orílẹ̀-èdè nìyẹn? Bó ṣe ń run country nìyẹn? Bó ṣe ń run government nìyẹn? Ṣé bí rule of law ṣe fi sílẹ̀ fún wọn nìyẹn? Bó ṣe fi lélẹ̀ fún wọn nìyẹn? Pé you should keep doing this to your people. Render them powerless. Render them useless. So that when it is time to campaign for election, we will overrun them. We will give them peanuts. And they will vote for us. Àwa á tún bẹ̀rẹ̀ sí ní manipulate wọn. Kẹwàá wò ó. Nínú gbogbo àwọn tí wọ́n ń tajà yìí, mélòó nínú wọn ló lè sọ wípé òun rán ọmọ lọ sí abroad lọ kàwé? I said something lánàá, and which is the fact. Tẹ́ bá rí kábíyèsí tó rán ọmọ lọ sí abroad lọ kàwé, ẹ lọ wò dáadáa. Is either kó jẹ́ wípé ó ti wà lábroad kó tó jọba, one, or kó jẹ́ wípé ó ti darapọ̀ máwọn olóṣèlú. Apart from that, tí ò bá darapọ̀ máwọn olóṣèlú, kó ti jẹ àjẹbánu, àjẹ́ wípé nǹkan kan míì wà nídìí ẹ̀. Because how much is their salary? How much do they earn per month? Peanuts tí wọ́n fún wọn. So where would they get money? Láti máa san $20,000, $25,000. School mi ń gba $45,000 per session. Ẹ wá wò ó. Nàìjíríà ti wá ṣetán láti eradicate gbogbo mẹ̀kúnnù. Because nínú wàhálà táwọn ìyá yìí ń ṣe, àwọn bàbá yìí ń ṣe tí wọ́n ń tajà yìí, òun lẹ́lòmíì tí ẹ̀ sì ń gbìyànjú pé ó dá o, ó ṣe kò ṣe, iṣẹ́ wà kò síṣẹ́, torí àmọ́ bọ́jọ́ iwájú ṣe máa jẹ́, lẹ́lòmíì sì ń gbìyànjú láti rán ọmọ ẹ̀ lọ sí ilé ìwé. Nígbà táwọn custom wá débẹ̀ ń sìn, tíjọba wá lọ síbẹ̀ tí wọ́n á kó wọn lẹ́rù lọ, owó níbo náà ti fẹ́ rówó tó máa fi rán wọn lọ school, which means pé government ó ti succeed in doing that, láti subdue wọn. You are not making education available, and the little education that is available, the environment is not conducive fún àwọn mẹ̀kúnnù. Health sector is nothing to write home about. Nigerian doctors won't strike every day. Universities lecturers won't strike. Even tó fi dórí primary school, when you go to our primary school today and you see the state of our primary school, wàá sunkún fún àwọn ọmọ wa. Ọmọ mi máa jáde lọ́sàn-án, ẹ máa rí eruku lẹ́sẹ̀. Inú yàrá ìkàwé ẹ máa rí kòtò nínú classroom. Inú kòtò nínú classroom. Tójò bá ń rọ̀, òjò máa rọ̀ wọnú classroom míì. This is not Nigeria. Táwa ń pray pé kárí. We don't deserve this. We deserve better than this. And as long as Taba should remain with Nigeria, it can only get worse. It can never get better. Ẹ wo owó wa lénìí. Mo ṣì rántí nígbà tí mo wọ secondary school gbà ní 80s. Our currency, I'm talking about 1985-86. Our currency then was 85 kobo per dollar. Mo ṣì rántí dáadáa, kì í ṣe pé wọ́n fi pàtàn fún mi. Àmọye tí wọ́n ń ta Coca-Cola, tí wọ́n ń ta Fanta nígbà yẹn. Àmọye tí wọ́n ń wọ mọ́tò ńgbà yẹn. Now look at our currency today. 500 to $1.
and instead of káwọn olórí wa kí wọ́n dìde kó face nǹkan tó yẹ kí wọ́n face, they are facing the masses, the poor masses. They keep borrowing, and they call themselves the giant of Africa. Giant my foot, the sleeping giant. You cannot compare the economic status of Gambia, one of the smallest countries in West Africa, to that of Nigeria today. You cannot compare the economic standard of Cote d'Ivoire with Nigeria. Even the Republic of Benin, you cannot compare them to Nigeria. Back at even as at now, Nigeria she need the largest market in Africa. Are we making use of it? Can Nigeria only boast of only one company? Kó masses ni wọ́n ranjú mọ́. Wọ́n buy wọn jẹ every day by day. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà lókè. Àyè ṣì wà. Àsìkò tí wà ó ṣì wà fún yín. Èmi ò sọ̀rọ̀ àwọn olóṣèlú o. Torí àwọn olóṣèlú ajá ni wọ́n fẹ́ sọnù. Wọ́n ò lè ever gbọ́ fún ìfẹ́ ọdẹ láíláí torí pé wọ́n believe wípé àwọn ti arrive. They believe everything is all about money. Money answers all questions. It answers all things. But wọ́n ti gbàgbé wípé ó máa dé stage kan tó yẹ pé you will have the money will be useless. It will be valueless. You won't be able to make use of it. To bá dé stage kan. And it's getting there gradually. Èrè ni wọ́n máa pè é because you cannot continue this way. Kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn wa báṣubàṣu. Now àwọn tí wọ́n kó ọjà wọn nìbàdàn, tí wọ́n kó ọjà wọn lẹ́kọ̀ọ́, iṣẹ́ wo ni wọ́n wá fẹ́ kọ́ máa ṣe ń sìn o? Iṣẹ́ wo ni wọ́n wá fẹ́ kọ́ máa, iṣẹ́ wo ni wọ́n ní fún wọn? Níbo náà ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀? Here where we are. Mo fẹ́ fi nǹkan kan náà hàn wá lójú agbágbé lónìí. Iṣẹ́ táwọn railway workers tí wọ́n ń ṣe l'Abuja. Ẹ wo káàdì yìí. Ẹ jẹ́ n yọ síta fún yín. Ẹ wo káàdì tó wà lọ́wọ́ mi. Òun la fi ń wọ mọ́tò, tá fi ń wọ train, anywhere tá bá ń lọ ní Turkey. Mo ń bọ̀ o. Ṣé ẹ wá rí káàdì yìí? Ó ní machine tó máa ń load ẹ̀. Tó yẹ pé you cannot cheat their government. And ẹ má gbàgbé Indonesia, Nigeria, Turkey àti àwọn country bíi mẹ́ta àbí mẹ́rin kan wọ́n sign pact ní 1961 as developing country. Tọ́jọ́ wà ní the same level ńgbà yẹn. You cannot even compare Nigeria, the level of Nigeria economy with Turkey in 1961. Ní 1999, Nigerian government wọ́n fún Turkey ní millions of dollars. Wọ́n gbà padà di ọ̀la. Level tí Turkey wà lẹ́ni economically, technologically, politically, Nigeria ò lè bá in the next 1,000 years. Level tó wà lẹ́ni Nigeria ò lè débẹ̀ in the next 1,000 years. If we should continue bá a ṣe ṣe ìtàn bá ṣì wà papọ̀ ní Nigeria, it can only get worse. It cannot get better. Ní Nigeria. Now wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní railway line wa. Ṣé rí àwọn railway line company tó ń control railway wọn ní Turkey bí ó tó bí méjì àbí mẹ́ta. Although from one town, from one city to another, one state to another, wọ́n ní different card tí wọ́n ń lò. If you are in Istanbul, card kan ò ló ń control gbogbo railway wọn. Marmaray ni o,
metro ni o àti àwọn buses tó ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì àti tó ń lọ ní àárín títì gbogbo ẹ̀ káàdì ẹyọ kan yìí tẹ́ ẹ bá fẹ́ wọ tọ́ílẹ̀tì tó ń lo káàdì ní Turkey, this is what you are going to use. wàá lòdù ẹ̀ pẹ̀lú owó tó máa lọ sí direct source. Now, Nigeria was financially buoyant to the extent that they were able to give Turkey uncountable millions of dollars in 1999. But Nigeria is not financially buoyant enough to build their metro. Nigeria is not buoyant enough láti build the machine tó lè máa ta card ní metro station àbí ní train station. Nigeria is so financially buoyant láti máa kúnlẹ̀ lọ bẹ̀ Niger wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wá construct railway line fún yín free of charge. Nigeria is not financially buoyant láti lè construct railway tó ń lọ láti Ìbàdàn s'Èkó in such a modern way. Nigeria were financially buoyant láti lè build railway tó wà láàrin Èkó, wọ́n build it for decades, wọ́n ò rí ṣe. Nigeria is so financially buoyant that they are able to build 3 gas pipelines simultaneously, come out construct and come build a lot in North Africa at the expense of their people. But they are not buoyant enough láti lè provide the natural gas fún àwọn ènìyàn wọn. Nigeria were buoyant enough, financially buoyant, láti build the refinery fún wọn ní Chad and Niger free of charge tí wọn ò ní epo. But Nigeria is not financially buoyant láti lè ṣe kíni láti lè renovate refinery wọn for years, láti lè produce just only a liter of fuel. Nigeria were financially buoyant láti lọ máa finance àwọn èèyàn láti máa fún olóúnjẹ ní Niger ní Chad. Ṣùgbọ́n Nigeria wà financially buoyant láti máa kóúnjẹ fáwọn èèyàn wọn, ṣùgbọ́n wọ́n wà long sighted to the extent jẹ́ pé wọ́n á lọ máa loot shop àwọn aráàlú. Now ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ l'Abuja lọ́wọ́lọ́wọ́. Look at what is going on in Abuja. Ní railway station wa l'Abuja, look at it. Nigerian railway workers sell black market tickets, defraud travelers at Abuja Kaduna train station. Ẹ̀yin èèyàn wa, à ń fi gbogbo eléyìí wá ní time dìgbà tí bàbá wa bá máa wọlé torí a fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn lálẹ́ yìí ká tó máa lọ. Wọ́n á wá sọ fún abó ṣe ṣẹlẹ̀ ńbàdàn bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́. Kí ló dé tí ọ̀rọ̀ black market tí kò dín ní ọ̀rọ̀ Nàìjíríà? Must we buy black market? Must we sell black market? Nílùú Turkey, nígbà tó sì fàyè sílẹ̀ fáwọn foreigners kan open account. Tó bá ti open account, bó jẹ́ lira account ló ná open fún ẹ, tó bá ti ṣe online fún ẹ, o lè lọ sílé kó lọ open dollar account, kó open euro account, kó open pounds account, kó open gbogbo currency tó wà in the whole world account ẹ̀ fúnra rẹ̀. And you have your personal account number for each of the accounts. Láì jẹ́ pé wọ́n béèrè another thing lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tí wọ́n béèrè ńgbà yẹn? Is tó bá ṣáà ti ní tax number, o dẹ̀ ti ní passport. Ìgbà tó yá, wọ́n kọ́ nípa pé o gbọ́dọ̀ ní resident permit. Once you get your resident permit, wọ́n á open fún ẹ. Tó bá sọ pé you want dollar account, you want Australia dollar account, Canadian dollar account, American dollar account, Britain pound sterling account, euro account, wọ́n á open ẹ̀ fún ẹ. Nígbà tó sì fàyè sílẹ̀ fáwọn foreigners kan máa open account. Bẹ́ẹ̀ ní Nàìjíríà, look at the stress that we go through. Their line is open 24/7. Oh, if you have problem with your bank account, wàá pè wọ́n, wàá dé bẹ́ẹ̀ ṣe, wọ́n á tún ṣe. Nàìjíríà tí Turkey ń wò lókè lọ́jọ́ kìíní àná, Turkey tó ń wo Nàìjíríà lókè level tí wọ́n wà lẹ́ni nìyẹn o.
nígbà tó ní good leaders, what do they have? Turkey has nothing. They only live on agriculture, tourism, àti tax. That's the only thing tí wọ́n ní. Ẹ wòye country tí Nigeria ń supply lépo ní crude oil. Nígbà kan rí, èmi ń sọ̀rọ̀ late 1990s, late 90s, early 2000. Nigeria máa refine epo. Epo tí wọ́n ti refine, Côte d'Ivoire máa wá rà á. Côte d'Ivoire kọ́ refinery láì ní epo. Tó bá ti wá rà tó wá gbé lọ sílùú, wọ́n á tún refine again. Wọ́n á máa lò ó. I could remember in 1999 nígbà tó owó epo lọ sókè ní Côte d'Ivoire, you know what they did? Wọ́n pe àwọn labour leaders, wọ́n pe àwọn marketers, wọ́n pe gbogbo àwọn workers pátápátá àti teachers àti everybody, wọ́n pe wọ́n títí tó fi dórí driver. Wọ́n wá ní the first thing tó kọ́kọ́ ṣe ni pé wọ́n kọ́kọ́ fi kún salary gbogbo àwọn workers. Wọ́n fi kún owó oṣù wọn pátá. Lẹ́yìn tó fi kún owó oṣù wọn tán, they increase all their salaries. Wọ́n ṣe wá sọ fún drivers pé ìwọ tó ń lọ láti dẹ̀rẹ́ wàfù sí pubway o, bóyá 10 lira ló ń 10 sefa, bóyá 1 sefa ni wọ́n ń gbé tẹ́lẹ̀, wọ́n ní fi 2.5 sefa kó fi kún. Wọ́n wá sọ bẹ́ẹ̀ fún gbogbo wọn. Àwọn tí wọ́n ń gbé láti dẹ̀rẹ́wà lọ sí àjàmẹ́, lọ sí kókódí, lọ sí gbogbo ẹ̀, wọ́n sọ fún wọn iye tó máa fi kó owó transport wọn, the same rate, kò gbọ́dọ̀ yàtọ̀. But before they did that, they first of all called the labor leaders, they call all the marketers, they call all the staff, the workers throughout the federation. Wọ́n pe àwọn olórí wọn bá wọn ṣe meeting. We are going to increase your salary. But after increasing your salary, we are going to increase the pump price. Wọ́n ṣe increase ẹni ní 1999. I could remember. Then mọ́tò tó wá jẹ́ mọ́tò ìjọba gangan. Torí ìjọba ní bọ́ọ̀sì tẹ̀ tó máa ń gbé àwọn èèyàn. Wọ́n ò fi one sefa, wọ́n ò fi kún owó tiwọn. Iye tí wọ́n ń gbé náà ni wọ́n ṣì ń gbé. Bí ó ṣe yẹ kí wọ́n máa run country nìyẹn. But ní Nàìjíríà, ẹ̀ sùn lọ́jọ́ kan o, ìpè oorun tí mò ń sùn yìí o, epo sì wà ní filling station, ẹ̀ kàn jí láàárọ̀ ọjọ́ kejì wá ní kò sépo mọ́ ní filling station. Why? Because government ti increase owó epo. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi àjà àwọn aráàlú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dà wọ́n ríboríbo. Nàìjíríà ò lè san $75 as minimum wage. Ó dìgbà tá a bá kúrò ní Nàìjíríà kára ó tó tù wá, kí ìnira ó tó kúrò nílé ayé wa, tá a bá lé Nàìjíríà jìnnà pátápátá. Láàrin àwọn ìyà tí wọ́n fi ń jẹ wá òun náà lélẹ́yìí. Náà tí ò bá lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nínú ẹjọ́, ẹja bèrè lọ́wọ́ ara wa, how possible is this? How is it possible fún àwọn tí wọ́n ń ta ticket kó máa ta ticket ní black market? It's just like níbi tá a wà lẹ́ni, ká wá sọ pé a fẹ́ wọ metro, àwa dé metro station, àwọn security men tó wà ń bẹ̀, wọ́n á ní pé ẹ má tẹ káàdì wọlé, ẹ kàn fún mi ní 5 lira kẹ́ fi wọlé, kàn máa ṣí kínní, nígbà tó yẹ pé kámẹ́rà wà everywhere tó ń ṣiṣẹ́. Kámẹ́rà wà tó bá ṣe àṣírí ẹ̀ máa tú ni. Wọ́n so organize everything wọn in total. O lè ráwọn èèyàn defraud. You must pass through the right protocol, the right channel before you can do anything. Kí ló wá dé? Ṣọ́ṣẹ́ pé ìyà fún wa nílẹ̀ Yorùbá ni. Mo mọ̀ pé àwọn aráàlú ti ṣe tí wọ́n ti fẹ́ lọ o, ṣùgbọ́n wọ́n ṣe pé ìyà fún àwọn olórí kan nílẹ̀ Yorùbá. Kọ́ rí nǹkan tó da nílẹ̀, kó wá ní èyí tí ò da làwọn fẹ́. Kọ́ rí ní ojú ọ̀nà lẹ̀kọ́ nínú igbó làwọn fẹ́ korí bọ̀, pé àfi dandan kéèyàn káwa èèyàn máa tẹ̀lé wọn.
ṣó ṣépè wọ́n ṣépè orí burúkú fún wọn. wọ́n ní inú igbó yìí ló máa kú sí tó má tẹ̀ máa kú sínú igbó kọ́ lọ dákú sínú igbó náà. kọ́ lọ kú sínú igbó kọ́ máa lọ sínú igbó tàwọn àtẹ̀bí àtàrà wọn. ṣùgbọ́n ìyàtọ̀ fi já àwọn èèyàn wá kọ́ fi àwọn èèyàn wálẹ̀. There are people are sick and tired of the situation of things in the country. ẹ wo iye tí wọ́n ń gbé Ìbàdàn sẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. Look at how much tí wọ́n ń gbé kọ́ sí Ìbàdàn lénìí. Now the standard of the living of our people, has it improved? Nothing whatsoever has improved in their lives. Their condition, their situation is deteriorating by the day. Things are becoming worse. Ṣebí expressway, West African Road, Lagos to Badagry. Ṣebí òun la fi wọ̀nyí ní few days ago. Look at the state of the road. Bẹ́ẹ̀ làwọn kan máa ṣe mọ́lẹ́gòkè mọ́lẹ́sọ̀ fákáfìkì. Làálàá kòkó wọ́n á lọ láàárọ̀ inú jàgbà jìgbì wọ́n bá délé lálẹ́ ara máa ro wọ́n kan. Wọ́n á tún jí láàárọ̀ ọjọ́ kejì wọ́n tún jáde lọ. ọ̀nà ìdàkọ́ máa kú láì pọ́jọ́. wọ́n máa tún jáde wọ́n máa tún jàjà wàá ṣàìsàn tó máa sick. wọn ò ní rí hospital lọ. tó bá tún lọ sí hospital yẹn gan doctor tí ò gbádùn. àìmọye ènìyàn náà ti fi ṣe experiment ní Nàìjíríà táyé wọn ti bàjẹ́ ní hospital nígbà tí wọ́n pẹ́ àwọn quack doctors ló wà ń bẹ̀ who knows who òní wọ́n tún recruit síbẹ̀. wọ́n fi ìyá oníyá bàbá oníbàbá wọ́n fi wọ́n ṣe experiment àìmọye wọn ló ti kú. ẹ jẹ́ ká dìde ká kúrò Nàìjíríà ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká dìde ó kù ìṣẹ́jú díẹ̀ báyìí à ń retí bàbá wa lórí ètò yìí. Now, a syndicate of corrupt Nigerian Railway Corporation officials at the Kubwa and Idu train stations in the Federal Capital Territory, Abuja, as well as at the Rigasa train station, Kaduna State, is currently defrauding Nigerians in the sale of train tickets. Nigeria táwọn kan fẹ́ kú sí nìyẹn o. Sahara Reporters correspondents who took the Abuja-Kaduna train on Monday gathered that at the station that black market tickets are now more commonly sold for at least double the official price. So passengers now pay double for the official ticket prices. Now, ìjọba ò mọ̀ nípa eléyìí o. Ìjọba ò mọ̀ sí. Ni wọ́n ta black market níbo ni wọ́n ti ń tà ní train station. Inú train station ni wọ́n ti ń tà. Níbi tá a wà yìí, each state, each local government, gbogbo wọn pátá ni wọ́n ní, each city, each town, òní wọ́n ní transportation títí wọn. Tẹ́ bá lọ sí autobus mi báyìí, autoga, ẹ fẹ́ wọ mọ́tò láti bí lọ sí Ankara, ẹ máa rí gbogbo wọn tí wọ́n tò. It's by choice. Àti yẹ pé autonomy ó ti báyé Nàìjíríà jẹ́. Tó bá débì kan tó wọ́n bá wọ́n jù, you go to the next kínní and they sit down together. Everybody ló ní counter àti table tẹ̀ náà ní offices tí wọ́n. Everything in Nigeria has been politicized. That is why things are not working. So how do you expect them to probe the people tí wọ́n ṣiṣẹ́ ní railway line, railway station? How do you expect them to arrest them when tó jẹ́ èèyàn wọn ló wà ńbẹ̀? So what do you expect? Something like that will happen. Something like that will happen. That is why ìtàṣe ń pariwo pé Nàìjíríà yìí sẹ́ẹ̀. Ó dìgbà tá a bá dìde a bá kúrò nínú Nàìjíríà. Nàìjíríà ò ní anything láti offer anybody.
Now, you cannot move from Kaduna to Abuja by road. The probability that you are going to be abducted on the road is 95%. Going from road, near express road or highway, going to Kaduna from Abuja by road, you are endangering your life. Even the generals, the top officials, won't apply road in Lai. It's either they go by air or by rail. But here, you can travel. Be like say, now it's almost 10 p.m. Tomashi do 11 o'clock. Timakron be ma de otoga ni 12 o'clock. Loru, ma shi wo moto. Boje 1 o'clock ni mo debe, ma shi wo moto. To ń lọ síbi 30 máa rìnrìn 15, 20, 30 hours. Wàá tún sùn gbádùn. When nígbà tó mọ̀ pé security wà everything, so you don't need to be afraid. But ní Nigeria by 4 o'clock wàá tún máa sọ pé I don't want to go from Lagos to Akure anymore, from Lagos to Benin. When it is 6 o'clock, ní lè rìn from Lagos to Ibadan anymore. Everything has has turned upside down in that country. And who is going to upright it? Lè achieve here with Nigeria. Never. We cannot achieve it with Nigeria. Because Nigeria gangan fúnra rẹ̀ gan, wọn ò rójú ti ara wọn. Ṣáwọn ni wọ́n fẹ́ rójú ti àwa mẹ̀kúnnù báyìí. Ẹ wo national ID card. Mo ṣe national ID card then twice. Mi ò rí gbà tí mo fi kúrò ní location confusion. Mi ò rí gbà tí mo fi kúrò ní location confusion. Ẹ ká gbé ìpè yìí. Hello? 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 Location 419. Location 419. Location 419. Hey. Hello, sir. Hello. Ẹ káalẹ́, sir. Hello? Hello, sir. Ó mà ṣe o. Nigeria. Hello, ẹ káalẹ́, sir. Ẹ káalẹ́, sir o. Yes, sir. Yes. Ẹ fẹ́ bá. Ẹ wà lórí program ni. Bẹ́ẹ̀ ni, sir. Okay. Ẹ bá yẹ tán máa padà pè é báyìí. All right, sir. Màá ṣe tán in the next 1 hour 12 minutes. Okay, sir. Yes, sir. National ID card. I did it twice. Mi ò rí gbà tí mo fi kúrò ní location 419. Ìgbà tí mo ṣe BVN. Mo tó. Orí mi fẹ́ fọ́. Mo kàn l'opportunity pé mo kàn lọ lọ́jọ́ kan. Wọ́n ṣẹ̀ dá GT Bank kan lẹ̀ ní Agége. Ibi railway line. Mo kàn rí pé àwọn èèyàn máa tò sí bí wọn máa ju 10 kẹ. Ni mo bá wọlé. Because ni mo bá wọlé. Èmi náà bá ṣe BVN. NIN ọ̀pọ̀lọpọ̀ ní orí ṣe dé ọlá. Nàìjíríà kàn ní ẹnu lásán ni Nàìjíríà fi ń ṣe nǹkan. Ayé Nàìjíríà ò lè dá mọ́ ká má wulẹ̀ parọ́ tanra wa. Let's just face the reality. That's just a basic fact about the situation of Nigeria. That is the basic fact. Ẹ jẹ́ ká gbìyànjú láti pe bàbá wa bóyá wọ́n máa ti délé torí ó ti lé ní wákàtí kan tá a ti ń ṣe àtúntúnú. Ẹ jẹ́ ká gbìyànjú láti pè wọ́n wò bóyá wọ́n ti délé àbí wọ́n ti délé. Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí
ẹ ṣeun púpọ̀ a sì dúpẹ́ fún gbogbo ìgbàkúùgbà tá a bá ti wà lórí ètò yìí tí ẹ̀ ń bá wa pé ọpẹ́ olóore àdáàdá tán o ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ òun ló burú ju kọ́lọ́ṣà kókó ni lẹ́rù lọ o ẹ ṣeun o ẹ wo wípé kò sọ̀rọ̀ lẹ́nu wa ẹ wo pé kò sọ̀rọ̀ lẹ́nu wa o this is it ẹ yẹ ká gbìyànjú láti pè wọ́n bí wọ́n ti délé àbí wọ́n ò tí ì délé ẹ máa bá wa share ètò yìí ẹ máa bá wa share rẹ̀ ẹ jọ̀ọ́ ẹ máa bá wa sọ fún àwọn èèyàn wa lórí Facebook wípé ìjìnlẹ̀ rédíò ó sì ń ṣe ètò ṣùgbọ́n orí YouTube la ti ń ṣe o kì í ṣe orí Facebook orí YouTube la ti ń ṣe o kì í ṣe orí Facebook mọ́ ẹ máa bá wa sọ fún wọn torí ọ̀pọ̀lọpọ̀ ló ti miss wa lórí Facebook bẹ́ẹ̀ la dẹ̀ pariwo títí nígbà tá à ń ṣètò lórí Facebook pé ẹ máa lọ sórí YouTube wa o ẹ lọ máa subscribe ńbẹ̀ ẹ sọ fún àwọn èèyàn yín kí wọ́n bá wa subscribe sórí péjì yìí orí channel yìí Ìjìnlẹ̀ Media TV bákan náà ẹ má gbàgbé láti gbé ìpolówó ọjà yín wá torí pé kí ni ìpolówó ọjà òun ni àgúnmu òwò ẹ̀yin èèyàn wa ìpolówó ọjà òun làgúnmu òwò wọn gbé kọ́ọ̀lù wọn ò tí ì délé nìyẹn ẹ̀já tẹ̀síwájú. bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ oòdùà wọ́n ní the same way Tolúlọpẹ́ was killed bẹ́ẹ̀ ni o exactly ìyàwó Ọdúnsànyà Bọ́lá wọ́n ní Good Friday Happy Father ẹ kú ètò Marcus olóòtú ètò Marcus Happy Father's Day ojú kìíní ẹ̀ ti yí padà ó ti yí nǹkan tí ìyàwó ń kọ padà wọ́n ṣáà kórìíra wa wọ́n ṣáà jẹ́ kí èdè wa wọn ò fẹ́ kí èdè wa kó jẹ́ èdè tí gbogbo ayé ń gbọ́ wọn ò fẹ́ kéde wa jẹ́ èdè tí gbogbo ayé ń gbọ́ ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a continue pẹ̀lú ẹ wò ó lára àwọn nǹkan tí a ṣe sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi gba ilẹ̀ wa lélẹ́yìí ṣé ẹ ti rí the Niger governor says security agencies know bandits camp in Kagara but ignoring it. Niger governor security agencies know bandits camp in Kagara but ignoring it. Àwọn tí wọ́n ń gbé nínú ìlú ni wọ́n sọ yẹn o. A resident of Kagawa, Niger State has revealed that the security situation in the area has worsened as residents have been living in fear of the unknown since the attack on students of Government Science Secondary School on February 17. Láti February 17 nípayà tí ń bá àwọn ènìyàn inú fu àyàfu àmọ́ nǹkan tó tún máa kàn o àmọ́ nǹkan tó tún máa tún dé lọ́la o àmì èyí tó tún máa bá wá lọ́la o inú fu àyàfu wọn làwọn èèyàn wà torí pé àwọn student ló kàn ní on the 17th of February ṣùgbọ́n a lè sọ ó lè jẹ́ àwa náà ló tún máa tún kàn o ní àìpẹ́ láì jìnnà inú fu àyàfu yìí òun ni àwọn èèyàn wà tí wọ́n ń sáré kiri báyìí nípínlẹ̀ Niger ṣé ó dìgbà tírú eléyìí bá ṣẹlẹ̀ sí wa ńlẹ̀ Yorùbá káwọn olórí wa tó gbọ́n kò lè ṣeé ṣe láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba tá a bá gbìyànjú tá a bá pe bàbá wa tí wọn ò bá gbé ìpè ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Another thing tún lélẹ́yìí ibi tí ẹ ti mọ̀ pé àwọn ará abí ti jẹ wá mọ́ ayé tán tí ò séyìí tó kàn wọ́n pẹ̀lú ìgbé ayé ọmọ ènìyàn. Ghost firms receive 1.7 billion from ex-Niger governor Babangida Aliyu, witness tell court. Ẹ jọ̀ọ́
níbo ló ti rí 1.7 billion naira 1.7 billion naira níbo ló ti rí tí àwọn unknown ghost firms tí wọ́n fi gbà lọ́wọ́ ẹ̀ ó lágbára o. ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ wa nílé ṣá ṣé ẹ̀ ń gbọ́ wa nílé ṣá tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé ẹ sọ fún wa o tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé kitikiti ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí àwa ó mọ̀ lójú agbágbé èèyàn kan ló mẹ́sẹ̀jì wa tó lòun ò gbọ́ wa mọ́ ó dáa èèyàn kan ló mẹ́sẹ̀jì wa pé òun ò gbọ́ wa mọ́ o tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé kitikiti ẹ bá wa tẹ 1 sí ojú agbágbé tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé ẹ tẹ 1 sójú agbágbé o bẹ́ẹ̀ bá gbọ́ wa nílé ẹ tẹ 2 sójú agbágbé pé ẹ gbọ́ wa o ká lè mọ̀ bá a ṣe máa adjust ẹ ṣe gan ẹ tẹ 1 síbẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ wa tẹ́ ẹ bá gbọ́ wa ẹ tẹ 2. bàbá admin ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sí ojú agbágbé lónìí. hello ẹ̀sùn àwa lórí ètò. tẹ́ ẹ bá ń gbọ́ wa ẹ tẹ 1 sójú ọ̀dà ẹ ṣeun púpọ̀ labs kushimo wọ́n ní àwọn ń gbọ́ wa fèyísàrà adéhùà wọ́n láwọn ń gbọ́ wa fẹ́mi bọ́lájí wọ́n láwọn ń gbọ́ wa ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe gan ni. yàwá ìdáyàtù muraina wọ́n láwọn ń gbọ́ wa kìtìkìtì nílé ẹ ṣe gan o àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ sọ fún wa. ẹni tó sọ pé òun ò gbọ́ wa ẹ jọ̀ọ́ ẹ wojú ẹ̀rọ yín ẹ wò dáadáa torí tá a fi mọ́nítọ̀ ẹ̀ lọ́dọ̀ wa ń bí à ń gbọ́ra wa dáadáa tó ń jáde kódà ojú ẹ̀rọ yìí íńtánẹ́ẹ̀tì yìí ó kọjá bẹ́ẹ̀ ó kọjá bẹ́ẹ̀ ó kọjá àfẹnusọ kò tiẹ̀ ní kánú kọ́hàn lọ́dọ̀ tiwa ń bí. ẹ ṣé gan ni ìyá wa Bọ́lá Odùsọ̀yà wọ́n láwọn ń gbọ́ wa ẹ ṣé gan ni ó kọjá bẹ́ẹ̀ ó kọjá kèrémí ó kọjá àfẹnusọ gbogbo àwọn èèyàn ni wọ́n ń gbọ́ wa kitikiti gbogbo ẹ̀ ń lọ ó ń já gerege ẹ jẹ́ kí o máa lọ bẹ́ẹ̀ ẹ̀yin èèyàn wa ń lé ẹ ṣeun púpọ̀ admin àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bó tiẹ̀ jẹ́ pé ó ṣe díẹ̀ kẹ́ ẹ tó bá wa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa sójú agbágbé síbẹ̀síbẹ̀ àdúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe gan ni ẹ ṣeun púpọ̀ o ọwọ́ tí ẹ fi ń torí àmọ̀ pé iṣẹ́ pọ̀ fún yín oríṣiríṣi ibi platform lẹ́wà tẹ́ ẹ ti ń bá wọn dá sétò àkàndò ní mú yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń gbé sókè tẹ́ ń gbé wálẹ̀ ẹ wá wò ó ohun tí à ń sọ ẹ̀yin èèyàn wa Ghost Firm receives 1.7 billion naira from ex-Niger governor. ẹ jẹ́ ká tiẹ̀ gbìyànjú ká wò ó kí ni sálárì àwọn gọ́vnọ̀ ní Nàìjíríà ẹ jẹ́ á wo sálárì àwọn gọ́vnọ̀ ẹ má bínú o. ẹ jẹ́ ká wo iye tí gọ́vnọ̀ wa ń gbà lóṣù Nigeria's governor release pay slip 2017 salary of Nigerian governor ẹ wò ó the salary of Nigerian governors earn 2.2 million naira monthly as basic salary. Now a máa calculate ẹ ẹ fi sùúrù sí ṣé rí ọmọ àbáyé ìlú yẹn jẹ́ o. This article is aimed at revealing the salary of various political officers in Nigeria. It includes salaries of the president, vice president, senate president, speaker of National House of Representatives, federal ministers, state governors,
members of National Assembly, state commissioners, local government chairmen, councillors, etc. Revenue Mobilization, all Allocation and Fiscal Commission, RMAFC, has reviewed in the salaries of the President, Vice President, Senate President, and Speaker of the House of Representatives, and speakers in the 36 states of the Federation, as well as other legislators in both the national and state assemblies, among other public officers in the country. Ẹ jẹ́ ká wá wò èló ni salary president per month. Based on the total and package of Clinical President Muhammadu Buhari, annual salary is 14.4 million naira. 14.4 million naira. Wọ́n dẹ̀ ra private jet kiri. Èló ni wọ́n ta private jet. You know how much it costs. Now, the basic salary of president is 514,705 naira. That is 1,000 and kiniko dollar per month. Now, hardship allowance 1,757,350. Constituency 8,786,762 and leave allowance 351,470. Ẹjọ́, this leave allowance show ni president fẹ́ lọ ná ní UK. Now, ẹ wá wo salary vice president 12.1 million naira per annum. Ẹ wo, ẹ má tiẹ̀ jẹ́ ká lọ síbẹ̀ yẹn. The Senate president, he's supposed to earn 8.69 million naira. That is 8,069,000 naira. 8,690,000 naira ni ó yẹ kó gbà per annum. Now, deputy, ẹ jẹ́ ká lọ sí etí, ẹ jẹ́ ká gbàgbé gbogbo àwọn yẹn. Mo wà so particular about the state government's the state governor's salary. Now, this is the salaries of state governors and other state political officers. Now, ẹ wá wò, Nigerian governors earn 2.2 million naira monthly as basic salary. There are still other entitlements and allowances that they earn at the end of the month, quarterly and yearly. The figure can rise to as high as 5 million per month. You cannot really ascertain the actual amount a state governor in Nigeria takes home at the end of every month. There are so many benefits and allowances which fluctuate monthly and also vary per state, though the basic salary of all state governors in Nigeria is the same all around the federation. Now let's assume wípé wọ́n gba 5 million naira per month of 5.5 million. Èló ni wọ́n pè? Wọ́n kọ sí bí báyìí 5 million. Okay, let's assume pé wọ́n gba 5 million per month. Now that 5 million naira per month multiplied by 12, which is 60 million naira per month, abi? Now, the 13th month, because our bank amounts on 13 months, which is a basic salary, or just 2.2 million, abi? Now, 60 million plus 2.2 million, or just 62.2 million per year. Now, and one multiplier by 4 years, total lórí oyè. 240 million ní per year owó wọn. Now 2.2 million yẹn multiply by 4 ó jẹ́ 8,800,000. 8,800,000 ó jẹ́ 24,000
ó jẹ́ 232,800,000 ni ó yẹ kó gbà ní gbogbo 4 years tó máa lò ẹ wá multiply it by 2 káṣà ní approximately 457 million naira, or let's say 460 million naira. Níbo ló ti wá rí 17 billion naira, 1.7 billion naira tí àwọn ghost firm tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. That is to tell you wípé gbogbo owó tí bàbá yìí gbà ní 8 years ó lò, ká ní 8 years ló lò ń bẹ̀, kò gba up to 500 million naira fún gbogbo salary ẹ̀ for that for the 8 years. Ẹ wá wo iye private jet tí Tinubu ní. Ẹ wo gbogbo àwọn governors, ẹ wo iye private jet tí wọ́n ní. And if I'm not mistaken, at least private jet ó kéré ju àríró ẹ̀rí ó máa wọ $500,000 or $300,000. Now kéèyàn kó gba 500 million naira fún 8 years kó wá sọ wípé òun máa lórí láyà lọ yọ 300,000 naira láti fi ra private jet. Parking space wà ń bẹ̀ o tó máa sanwó every day. Ó máa sanwó fún pilot tó máa bá pilot private jet. Níbo ni wọ́n ti rí? That is arabi tí wọ́n ti ń jẹ wá lọ ní Nàìjíríà nìyẹn tí gbogbo wa ṣe kíni tá dákẹ́ tá ń wò. Ẹlòmíì ní ẹ̀ẹ̀kan tá à ń ṣe yé ó máa bu wá lọ́wọ́ o, ó máa ṣe kíní kan, èèyàn lè bájọbajà. Who told you that you cannot fight the government? That is Nigeria for you. But this can never happen in any part of the world, especially in the Western world. Now, màá play video kan fún wa nsìn. Màá play video kan fún wa. Màá play video kan fún wa. Mo fẹ́ kí gbogbo wa gbọ́. Ṣé rí àwọn leaders wa gbà tí wọ́n bá ti dórí oyè no máa tako government, but when they get there they become part and parcel of the government. They become part of the problem tani tó bá wá kúrò ńbẹ̀ tó wá ṣe máa against the government. That's exactly what is happening to Dino Melaye now. Gbogbo eléyìí tó kàn jábọ̀ size yẹn ó fi campaign fún 2023 ni tẹ́ ẹ bá mọ̀. He's trying to campaign. He was part of the system for 16 years. Nothing was done. Not even in his constituency. I don't believe he did anything for his people. Now, ìjọba mi débẹ̀ ṣe òun wá the advocates of the masses. But when he was there, ó fowó ra mọ́tò ní flashy cars, mansion, gold, wristwatch. Gbogbo àwọn ọrọ̀ ajé ló bẹ̀rẹ̀ sí ní kójọ. Látìgbà tó ti advocate fún masses, ó wá di mélòó nínú wristwatch ẹ̀ ló ti tà tó fún mẹ̀kúnnù. Ṣé kò sí poor people lérè àì nílùú ẹ̀bí tó ń gbé? We have as many poor masses as possible. But kò ní lọ nínú àwọn aago tó rà ní thousands of dollars, millions of naira. Kó mú ẹyọ kan bẹ́ẹ̀ kó ní mo tà á, mo tẹ̀ fi ṣe àwọn ìyá tó ń tajà ní lérò náà pé ìyá ẹgbà 10 million naira yìí kẹ́yìn náà lọ sí shop. They are all birds of feathers. Tẹ́ bá rí àwọn olórí tí wọ́n sọ pé àwọn ń lọ síbi àwọn fẹ́ lọ túnbẹ̀ ṣe, they are liars. Tó bá débẹ̀ tán story máa change ni. They are going there to enrich their pocket the more. Owó oṣù tí Tinubu tó ti ń gbà láti over 16 years ago ṣì ń gbà lọ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. And the same thing applicable to other governors tó ṣì wà alive. Gbogbo àwọn tó wà ní Senate wọ́n ń gba salary wọn as governors, àwọn tó ti retire as governors. And they are earning their salaries over there as senator. Now ẹ jẹ́ ká wo fídíò yìí.
But to tell you very, very confidently that we do not have power because power is difficult to generate. We have darkness because we have incompetent people managing our economy. As one of my friends fondly calls them, our economy is being managed by Batweyo. For those who don't know what Batweyo is, it means amateur. Thank you. Now, which means Fachola is part of Batweyo and incompetent people. He's part of them. That's exactly who they are. That's exactly who they are. Emma wo gbogbo àwọn ẹ̀yin tí ẹ campaign fún àwọn olóṣèlú 2023. I just pity you. Àánú yín ṣe mí. Don't have it in mind that when these people get there, they are going to defend you. They are going to provide for you. This same set of people that was there 15 years ago, they are the same set of people tó fẹ́ padà wọlé ńsìn. Remember, this set of people ruled us for 16 years. Nothing to show for it. And this same set of people, they are still clamoring to remain there, to stay there. Want to rule for donkey years now. We know what they can achieve. We know what they have achieved. And the only thing they can achieve is debt. Láti accrue debt fún wa. Tó yẹ pé àwọn generation wa 10 kò ní lè san tán. Ẹ wo iye owó tá jẹ ńgbà tí bàbá Ọbásanjọ́ dé. We managed to pay, to maneuver, to cancel part of the debt and to pay the remaining debts. Pẹ̀lú excess sí foreign reserve. But what do we have in our foreign reserve now? Zero. What is the state of our debt now? Go boy. When are we going to pay this? God knows. How are we going to get out of this? No solution, no answer. Shall we continue this way? When ex-governor tó ń gba less than 460 million for 8 years tó sọ pé 1.7 billion goes fẹ̀mú gbà lọ́wọ́ òun. Where did he get this money? How did he come about this money? And yet ìyẹn ò ní kó liquidate o. Ó sì lówó yẹn síbẹ̀ ní gidigba. Àmọye billions of naira, billions of dollars tó máa wà nínú bank account ẹ̀. That is the leaders. Tẹ́yìn ní. Tẹ́yìn pọ́nlé. Tẹ́rù wípé àwọn tó ń bá débẹ̀ tí wọ́n máa turn things around. Tinubu cannot do anything when he gets there. If Tinubu can do something, á ti ṣe ní Lagos State á ti rí. Ẹ lọ wo state condition Jakande Estate káàkiri Lagos State lẹ́ni. Tó bá jẹ́ abroad làwọn ilé yẹn wà, wọ́n máa ti dà wọ́n wó. Because ẹlòmíì tójò bá rọ̀ báyìí nínú àwọn estate tí bàbá yẹn jìyàjìyà tó kọ́, omi máa wọlé. Ìmí ti sán. Tẹ́ ẹ bá wo ìsàlẹ̀ ìmí ó ti green lọ. Gbogbo àwọn ògiri yẹn ti weak. Ó yẹ kán ti demolish ẹ̀, kán ti rebuild ẹ̀. Tójò bá rọ̀ inú estate àwọn estate yẹn omi ni everywhere. If tó bá máa ṣe nǹkan kó tún nǹkan ṣe, ó ní ilé láti ń kẹ́ṣọ́ ròde náà. Ó yẹ kó ti ṣe kó ti set good example láti lé. You didn't bother to offer your people anything. Ó wá ló fẹ́ lọ síta. Ó fẹ́ lọ túnbẹ̀ ṣe. Don't let me deceive us. They will never even allow him to get there. He should just forget about it. And those of you that still believe in Tinubu, that is competent, is going to help you out, is going to liberate you, is going to reshuffle the cabinet, is going to rebuild the nation. Obasanjo was stronger than him.
He tried to do it, but he was unable to do it because they didn't allow him to rule the country. Àwọn tó ń rule ẹ̀, àwọn náà ló máa rule ẹ̀ lọ. Abiola was closer to the Fulani, to the Hausa people, more than Tinubu. They never allow him. They didn't allow him to move close to the seat. Not even closer. They didn't allow him to get there. And look at what happened to him at the end of the day. He was being eliminated. And that's exactly what is going to happen. They will never allow Tinubu to get there. Unless Aba Konfe Tonrawa nìkan lókù. They will never allow him to get there. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ẹ jẹ́ tètè yá sọ fún. Wípé kó ti ọwọ́ ọmọ ẹ̀ kó ti bọṣọ, kó padà sílé, kó wá tún lé bàbá ẹ̀ ṣe. We don't even need him anymore anyway. Because the leopard cannot change his spot. Àgùntàn ò lè pàṣọ ìṣídà. Ìwà ẹ̀ ló sì máa bá lọ, máa tẹ̀lé lọ ni. So he can't change, he won't change. So we don't need him. Ìgbà tá need ẹ̀ tá ti ń pariwo Tinubu yí padà. He failed. He think he has got the whole world. He can do whatever he wants to do. He will definitely get his own way out. But ibi tó ti miss ẹ̀ nìyẹn. And àwọn tó dẹ̀ tẹ̀lé, wọ́n tẹ̀lé wọnú igbó lọ. He thinks he has arrived. But he's yet to arrive. Àmọ́ ibi tó ti bẹ̀rẹ̀. And we know where he is today. But the end has come to it. Whether he likes it or not. Now, three contractors who allegedly collected 1.7 billion naira for jobs during the Babangida Aliyu administration in Niger State are nowhere to be found. Ó gbé owó yẹn sápò ni, ó tiẹ̀ ṣì wà nínú gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ti gbé owó yẹn lọ́wọ́ ẹ̀. Is it possible for a reigning governor kó gbé iṣẹ́ fún company láì mọ whereabout ẹ̀, láì mọ identity ẹ̀? If yes, which means wípé wọ́n wá fi irú olórí tẹ́ ẹ ní wọ́n fi hàn yín wípé àwọn olórí tí ò lọ́pọlọ òun ló ń rúlu yín Nàìjíríà. How can you award a contract to the people you don't know? How can you award contracts to a ghost company, a ghost contractor? How come? How did this happen? This is laughable. It is laughable. Kò ń ṣe nǹkan tó tẹ̀ yẹ kéèyàn máa gbọ́ sétí. Ipe a sitting governor who award contracts to unknown contractor. Now you just sit down. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò ṣe pa, tí ò yẹ ká máa pa. Tí ò yẹ ká máa pa rárá. You just sit yourself down. Is it possible? Can this happen? Can it happen anywhere in the world? Ṣé contractor yẹn wọ́n register company wọn? Now, orúkọ wọn náà fi register company, address wọn náà fi register company. Now, when you awarded the company the contracts and you gave them that 1.7 billion naira, did you bother to do some kind of follow up at all? Or you just gave him the money? Or therefore, if you want to be come on. So you want to tell me that you are so daft to the extent that you can give someone 1.7 billion naira? Lala monitor nǹkan tó fẹ́ fi ṣe. So bó ṣe wà ṣẹ́ẹ̀fù tó nìyẹn. That is Nigeria. Ó lágbára o. Kò sí nǹkan tá. No wonder no kò surprise me. Nígbà tá ti rí pé Nigeria wọ́n sọ pé ejò mi owó, ọ̀bọ ń gbé owó mi. So kí ni ó lè ṣẹlẹ̀? This is a country where unthinkable can happen. Muhammad
Ndawiye Madu, a witness in the money laundering trial of Aliyu and 2 others, Tanko Beji and Umar Muhammad Nasko, told Justice Mikhail Aliyu of a Mina High Court on Wednesday. Madu, who was the Auditor General of the state from 2007 to 2020, said the 1.7 billion naira was given to the Ministry of Environment, which claimed to have shared it among 3 contractors. Now, when you give money to the ministry, you just give them the money. Go and share this money among the contractors. Having given them the money for God knows age, for so long years, year 1, 2, 3, 4, Ukoja, first tenure, second tenure 1, 2, 3, 4, making 8 years. Oh, pariwo síta. Oh, sọ pé kí wọ́n wọ́ọ̀dì wọn pé how did you spend this money? Now, before you know what is happening now, you won't hear anything about this case. You won't hear anything about it. Wọ́n máa dá ẹ̀ down ni. The witness said due to incomplete documentation of the contract, his office had to send an official to the address of the contractors. That is Nigeria. Everything about Nigeria is just funny things. Contractor gbé ìwé wá láti sign contract pẹ̀lú ẹ. Ẹ gbéṣẹ́ fún wa o. Contract èkíní èkejì ẹ̀kẹta, 3 good contractors. All of them came with incomplete documents. Ó dẹ̀ sign contract, ó dẹ̀ gbé owó jáde fún wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta simultaneously at the same time wọ́n dẹ̀ kó incomplete and incorrect address wọ́n gbé sílẹ̀ fún yín. Dẹ̀ confirm ṣé company register ní CAC àbí kò register? Because Nigeria is generous. Because Nigeria will overlook your atrocity. If the worst come to the worst, we will overlook and ignore your atrocity. Because you have the money already. And this money was given to the 3 contractors at the same time. And now, the rest is a story. What it become story? Now, auditor ló ń gbé ọ̀rọ̀ jáde sọ lẹ́nu yẹn o. Only he said the contractors could not be found at the address. Aliyu Umar, Nasco, and Tanko Beji are facing trial on an amended 7 counts of money laundering and criminal breach of trust to the tune of about 2 billion naira before Justice Aliyu of the Niger State High Court. Umadu, who was led in evidence by the prosecution counsel, Farouk Abdullah, told the court that his responsibility as the Auditor General was to audit the account of the state. The witness was averred that the audit team that examined the state's accounts observed that the payment vouchers were not checked by the internal audit and that payments were made to contractors without budgetary provision. Ó ta kókó. Ó ta kókó. City aṣọ.
inú omi wo la fẹ́ dọ̀rùn lásì báyìí ìjọba PDP débẹ̀ wọ́n ṣe ìjọba fún 16 years àwọn èèyàn pariwo wọn ṣe dá ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan rú adìẹ yógún adìẹ pogún Yorùbá bọ̀ wọ́n lẹ́dìẹ ò pọ́mọ rẹ̀ adìẹ yọ́gbọ̀n adìẹ pọgbọ̀n wọ́n sọ pé adìẹ ò pọ́mọ rẹ̀ wọ́n wá gbé adìẹ ta wọ́n fowó rawó àwo wá bímọ méjì ó fi pa kan ṣoṣo nígbà tẹ́ ẹ bá gbé ajá tàn torí ó ń lòṣù tẹ́ ẹ fowó rọ̀bọ ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ẹ jẹ́ á sọ kankan fún wa ná nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ẹ má bínú tó bá ti ń sun yín lórí ètò yìí lónìí torí a rí pé àwọn èèyàn ti ń já wálẹ̀ ṣé ẹ rí ojoojúmọ́ òun ni rate of corruption tó máa continue ní Nàìjíríà ká má wulẹ̀ túnra wa àyàfi nǹkan tó lè dẹ́kun corruption láàrin wa ò ní wípé kíkálukú máa ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ as long as tabashi continue pẹ̀lú Nàìjíríà kò sígbà tí corruption yìí ò ní máa pọ̀ sí ó máa pọ̀ sí ni torí pé ìgbà tó Básanjọ́ kówó tiẹ̀ jẹ tí kò sẹ́ni tó mọ̀ Básanjọ́ Jonathan ṣe tiẹ̀ ó lọ kò sẹ́ni tó mú Tinubu kówó jẹ kò sẹ́ni tó bá Tinubu wí Àǹbọ̀dé ṣe tiẹ̀ ó fowó kọ́lé fóbìnrin kò sẹ́ni tó yọnu sọ Fàṣọlá débẹ̀ ó fowó tiẹ̀ ó fi ń kọ́ hòtẹ́ẹ̀ kiri kò sẹ́ni tó sọ nǹkan kan sí kí lorúkọ gómìnà Ondo Akẹ́tì òun náà débẹ̀ ó ń fowó wa invest ẹnì kankan ò kúkú sọ nǹkan kan sí tó bá wá débẹ̀ tán kò ní sẹ́ni tó máa probe wọn ọ̀nà dà káwọn tó wá ń bọ̀ lọ́jọ́ iwájú káwọn náà má gbé gbogbo ilẹ̀ state wọn ta kò sí bí ò ṣe ní rí bẹ́ẹ̀ ká má wulẹ̀ parọ́ tanra wa jẹ ó máa padà rí bẹ́ẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn náà ni torí pé ẹṣin iwájú onítẹ̀yìn wò sáré ó dìgbà tá a bá kúrò ní location 419 táwa bá dá dúró kára ó tó rọ̀ wá Yorùbá ní ẹdìẹ bà lókun ara òrókun ara òradìẹ ṣe ẹrókùn táwọn àbà léyìí ara kúkúrú àwọn olórí wa tó ń wò wá rùn àwa lára ọ̀rọ̀ tí gbogbo ẹ̀ dé bá wa ṣùgbọ́n máa wá foko mi dọ́nà ọjọ́ kan là á ṣòfin ó dìgbà tá a bá tó àsìkò tá a bá dìde wípé àṣemọ́ ká tó lè rọ́nà àbáyọ èyí tá à ń ṣe yìí awareness ò tí ì tó ẹ jẹ́ ká tẹ̀síwájú torí ẹ̀ la ṣe ń wá sórí ètò lójoojúmọ́ tá à ń fún wa ní awareness tá à ń create awareness lójoojúmọ́ ẹ̀yin èèyàn wa ẹ má wàá jẹ́ ó sú wa ẹ má jẹ́ ó rẹ̀ wá ẹ má jẹ́ ó sú wa ẹ má jẹ́ ó rẹ̀ wá ẹ jẹ́ ká tẹ̀síwájú torí mo nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà a máa délẹ̀ lérí yìí ẹ̀dá tó bá ní àní débẹ̀ nìkan náà àníjọ débẹ̀ ṣùgbọ́n láwọn àti tàwa o tá a nígbàgbọ́ pé ilẹ̀ lérí yìí ìpè ilẹ̀ òmìnira wa ni àjọ máa débẹ̀ láìpẹ́ láì jìnnà láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ á ṣe báyìí ẹ jẹ́ á ṣe báyìí á ti pé bàbá yìí ó dàbí ẹni wípé wọ́n ṣì wà lójú pópó wọn ò tí ì délé ṣùgbọ́n ká tó máa dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ lálẹ́ òní ó ṣeé ṣe o tó bá pè wá wọlé ká ṣe kínni ká bá wọn sọ̀rọ̀ ká lù wọ́n lọ́gọ̀ ẹnu fún ìṣẹ́jú bíi mélòó kan
ká tó máa lọ lórí ètò yìí torí aago 10:00 ti lù. bẹ́ẹ̀ ni aago 10:00 ti lù 10:00 ó ti lù lọ́dọ̀ tiwa ń bí ṣùgbọ́n ká tó máa dágbére wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ètò yìí ẹ jẹ́ kí a kọjá lọ sí ojú ọjà ká gbọ́ ìpolówó ọjà díẹ̀. ọ̀nà àrọ̀tún fún gbogbo ènìyàn láti donílé àtonílé ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó ní ìrọ̀rùn. 10,000 naira ní per square meter ní Treasure Hilltop Estate tó wà lálágbàdo ní command nílùú Èkó. 1.5 million naira ní ìdámẹ́rin plọ̀tì kan 150 square meters half plot 300 square meters 3 million naira ló jẹ́ triple plot sì jẹ́ 6 million naira 600 square meters ní láàrin ìgboro Èkó ìpàpàkì àlélẹ́yìí ó máa ní ìṣe o. sí ọ̀pọ̀ rẹ̀ ó wà nílẹ̀ ilẹ̀ gbígbẹ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú obìnrin. àwọn ilé tí wọ́n ti kọ́ bẹ́ẹ̀ parí wà nínú estate wọn tí ń tà wàràwàrà pẹ̀lú 27.5 million naira wàrà 3 bedroom duplex dọ́kàsì ní o 12.5 million naira ní wàrà 3 bedroom bungalow tí 2 bedroom bungalow sì jẹ́ 8.5 million naira. àwọn estate wọn ní ìdíbò míì náà ò dúró rárá o ó ń tẹ̀ wìtìwìtì. Treasure Island Estate mo ní ọ̀fadà 3 bedroom bungalow 9.5 million naira ní tí 2 bedroom bungalow sì jẹ́ 6.5 million naira. ẹ lè san owó yín láàrin ọdún mẹ́ta láì ní interest nínú 2 million naira ní plot ilẹ̀ kan ní Treasure Island Estate mo ní ọ̀fadà. Treasure Island phase 2 ti sọlẹ̀ sí Ṣàgámù interchange lẹ́yìn international breweries 800,000 naira ní plot kan. àǹfààní san díẹ̀díẹ̀ wà lórí àwọn ilẹ̀ wọn 50,000 naira ní first deposit tí ẹ bá ra 5 plot ẹ ó gba plot kan lọ́fẹ̀ẹ́. nípele laṣọ àlùbọ́sà Bluestone Treasure Estate mọ̀wé classical 3 bedroom bungalow làwọn èèyàn ń bò lọ́wọ́ ní wìtìwìtì 15 million naira ní tí ilẹ̀ plot kan sì jẹ́ 5 million naira. Treasure Island Ṣàngótẹ̀dó bí èrà ṣe ń pọ ṣúgà làwọn oníbàárà ṣe ń bọ wìtìwìtì. ìwọ náà tètè dìde kó o lọ́ra tiẹ̀ ń bẹ̀ 30,000 naira ní per square meter 5 million naira ní plot kan 30,000 naira ní per square meter 5 million naira ní plot ilẹ̀ ní àkọ́dọ̀ ìbẹ̀jù lẹ́kì golden city ìbẹ̀jù lẹ́kì níwájú Dangote refinery ọ̀nà ń tà lọ́wọ́ o 2.5 million naira ní plot kan lẹ́kì gold city phase 2 náà ń tà lọ́wọ́lọ́wọ́ 2 million naira ní plot tiẹ̀. ṣé ẹ ti wá rí wípé àwárí kò sí fún ọ láti má ní ilẹ̀ tàbí di onílé lórí pẹ̀lú àwọn àǹfààní tí Agri Investment Limited nílànà rẹ̀ sílẹ̀. àsìkò ti tó gbé ìgbésẹ̀ lónìí ọ̀la lè bẹ́jù fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè Bọ́lájí 07080888749 07080888749 tàbí 07033447334 07033447334 Agri Investment Limited àwọn oníkọ́lé olówó pọ́ọ́mú fún gbogbo ènìyàn. Change your 6-story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities, enhancing total productivity in whatever you do. Our Juice Plus will make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good. ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a pe bàbá lẹ́ẹ̀kan sí i tá a bá ti pè wọ́n lẹ́ẹ̀kan sí i tí wọ́n bá ti gbé a máa ṣe kínni a máa palẹ̀ ètò yìí mọ́ díẹ̀díẹ̀ lónìí. ẹ̀yin tí ẹ bá fẹ́ raléralẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ kàn sí Agview Investment Limited pẹ̀lú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó ti wà lójú agbágbé ẹ kàn sí wọn kí wọ́n bá yín ralẹ̀ yín kí wọ́n bá yín kọ́lé yín. ọjọ́ kan ń bọ̀ láìpẹ́ láìjìnà tí a máa gbé olùdásílẹ̀ Agview Investment Limited tí a máa gbé wọn wá sí orí ètò yìí níbi tí wọ́n ti máa bá wa dá sí ètò tí wọ́n ti máa sọ fún wa
bí ẹ ṣe lè rí ilẹ̀ yín rà ní ọ̀pọ̀ tí ò ní ganilágara, bí ẹ ṣe lè máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, bí ẹ ṣe lè ra ilẹ̀ tí ó ṣe kíni tó ṣe gbọ́kànlé tí kì í ṣe wípé ẹ máa ralẹ̀ lọ́wọ́ wọn tán. Ìyá wa Nana Àwẹ̀lé Lásìsì Akínyìn ẹ káàbọ̀ sí orí ètò, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Wọ́n ní ẹni tó bá omi ìṣanwọ́ òun náà bá oúnjẹ, àdúpẹ́ lọ́wọ́ yín pé bàbá wa ti wà ní orí ètò. Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ já gbé sí ojú spíkà. Àmọ̀ bí wọ́n ti délé. Hello sà. Hello. Ẹ sà, ṣé ti délé sà? Bẹ́ẹ̀ni. Ok, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Báwo ni ìrìn àjò yín sà? Ọpẹ́ ni fún Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, alhamdulilayi rabbi alamin. Báwo ni awareness ṣe ń lọ nílé ń bẹ̀ yẹn sà? Ìlú nísìnyí Ìbàdàn náà mo ti dé. A ṣe awareness ní Ìbàdàn ní ìjẹta, so èrò ti pọ̀ dáadáa ní wá dùn ní ọ́fíìsì àwọn amóhùndùn FM bẹ̀ láti ṣe àwọn ìlú wa nígbà tó àwọn míì wá láti Èkìtì náà tó wá witness ní grassroots awareness campaign because à ń train àwọn èèyàn kan gbàgbọ́ yé lórí pé ní Yorùbá fẹ́ dá dúró, wọ́n ti àìsọ fún wọn títí tó fà tàbí fẹ́ dá dúró. A ti sọ̀rọ̀ nípa Fẹ́mi Fálànà tó ń sọ pé ní àwọn agitators they are short sighted, so àfọ̀ní reply pé ìsọkúsọ ló ń sọ yà wá táwọn sọ pé ní ká dájú anérísìn òun ò sì mú ìdíwọ́ pàtàkì wá, òun sọ pé ní káwà pẹ̀lú àwọn adarun tó ń fìyà jẹ wá. Àwọn tí ń sọ pé a fẹ́ lọ a sì sọ reason, òun ò sì sọ reason tó fi yẹ ká má lọ, kò sọ reason ti tiẹ̀. Òun sọ pé àwọn ò sọ pé free education for all. Ok, ṣé ìlú tó wá wà tí wọ́n ti lọ sí year kí wọ́n ní ṣé free education ni wọ́n ṣe ń bẹ̀? Ìlú tí ò síná, tí ò sómi, tí ọ̀nà òsì tó kí ń pa àwọn èèyàn nípakúpa kò sí lọ síwájú, but a lè blame ẹ̀ torí pé kí ni òun náà ń benefit látara rọ́ọ̀tì yẹn ni, because ó ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, lọ́ọ̀yà Tinubu ni, so ó ń gbaṣẹ́ lóríṣiríṣi káàkiri, ó ń gbà ní àríwá, ó sì ń gbà ní ìsàlẹ̀ lọ́wọ́ apá bíi náà, so ìdí tó fa nìyẹn, ó ń ṣe fún àwọn elite ni. Even Zakizaki tó ní kéèsì pẹ̀lú federal government òun náà ní lọ́ọ̀yà rẹ̀, so ó sì ní iye tí àwọn Iranian government tó yẹ pé ní wọ́n máa san fún gbogbo àwọn lọ́ọ̀yà tó bá dúró fún Zakizaki. So kí là ń tanra wa fún? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tẹ́yìn tí wà ókè, à ń sọ fún yín pé nǹkan ò rọgbọ, àbú ìran kankan, àbú anybody. Nígbà wà ń sọ ni pé ní ó tó gẹ́ ẹ̀yìn ti pọ̀ jù. Nígbà tí wájú ò bá ṣe lọ, ṣé èyàn ò ṣe padà sí ni? Tó kọ́ ní kọ́sìtì ilẹ̀ Yorùbá náà ti rí pé kó bí abẹ nìkan jẹ́ àgbo àkàndẹ́mẹ̀ nìkan. Bẹ́ẹ̀ kò sí lọ síwájú, àwọn èèyàn parí yunifásitì wọn ò ríṣẹ́, àwọn èèyàn gbọ́ ọ̀kadà, ẹlòmíì ò tiẹ̀ rọ́kadà gùn, ẹlòmíì nísìnyí yahoo ló ń ṣe káàkiri, ẹlòmíì ń ṣe 419, ẹlòmíì ó ń ṣe robbery. Gbàtí òrìṣà ẹ̀ka tó fẹ́ máa ṣe, tẹ́bà fẹ́ máa bá a lọ ní lẹ́yìn ọgọ́ta ọdún, a sọ pé yóò dá, a ti rí solution. A sì sọ pé àwọn agbára yìí tá à ń sọ̀rọ̀ wọn yìí, lè deprive wọ́n ti sọ fún yín clearly. Ipò gbogbo àwọn tó ń wá láti Guinea Conakry ni, àbí Guinea Bissau ni, àbí Mali ni, àbí Chad ni, àbí Burkina Faso ni, àbí Senegal ni, àbí Gambia ni, àbí Niger Republic, àti Chad, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ fún yín pé ní àwọn adarun tó bá wá láti ibẹ̀ tó bá wá sọ́dọ̀ àwọn fún ìtorí pé ọmọ ìyá àwọn ni wọ́n. So kí ló wá ní wàhálà ń bẹ̀? Àní kálukú dó láàyè títí ẹ̀. Ìyẹn ò tó pé ká má ṣe papọ̀. Kí kálukú bá já dúró, àwọn tó ń wà lọ́wọ́ náà lè wá sọ́dọ̀ títí wa. Àwọn tá a wà ń bí náà lè lọ sọ́dọ̀ tiwọn. A lè ṣe business papọ̀ yìí ò mí ní pé bóyá torí pa fẹ́ dádó tó á mí nípa fẹ́ mẹ́nìkan lọ́tà rárá o àtọ́bá yẹn o. Gbogbo àwọn tó ń invest sílẹ̀ Yorùbá wọn ò ní problem. Investment wọn kò sí nǹkan kan tó máa ṣe torí pé kí ni ọ̀nà tá a fẹ́ gbà wọn náà tùbí nùbí wọn sọ pé ní diplomatic means ní láì tí ìtàgẹ̀ sílẹ̀ làwa ní ó yẹ kó jẹ́ kí àwọn èèyàn kan understand the pẹ̀tọ̀ ilé tó lọ o, and these are the reasons. Gbogbo ń ta àti fẹ́ máa sọ yìí kéde pé ìyá ń jẹ wọ́n sáà ń parọ́ ni. Ọ̀gá bí mo ṣe sọ̀rọ̀ fún yín nísìn ẹlòmíín bẹ kéde jẹun àárọ̀. Bẹ́ẹ̀ni. Ṣé irú ìgbésẹ̀ wo nìyẹn? A sì ní owó and everything, but àwọn díẹ̀ ló ń gbádùn, àwọn owó ni politician adarun, politician Yorùbá, politician Igbo àtàwọn míì náà táwọn náà tó jẹ́ ẹ̀yà míì táwọn náà wà lókè tó ń gbádùn tó ń jẹ mùlá. Àwọn tó ń gbádùn nìyẹn náà. Ẹ lè rí táríkà tí à ń jẹ gidi gan tẹ wá ṣàlàyé fún kó gbàgbọ́ ikú á sọ fún yín pé kó má lọ. Kí ló dé tí òfin sọ fún òun lọ ó máa lọ nìyà. Even tí a bá lọ tí kálukú bá dá dúró, competition ló máa ṣẹlẹ̀ láàárín ìlú àwọn tí adarun ti kọ́ńkà
àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Igbo competition ló máa ṣẹlẹ̀ náà. So kálukú máa mú focus lórí tó yẹ kó focus kiri àwọn tó máa gùdù sí agriculture wọ́n máa lọ focus lórí agriculture àwọn tó máa ń jẹ pé ní ọ̀rọ̀ ń pa investment náà ní ká ṣe business wọ́n máa lọ focus lórí ẹ̀. So kò ní sọ̀rọ̀ ọjà rárá ìyẹn ló máa fún wa ní power ní agbára láti lè control border wa láti lè control resources wa láti lè plan ìgbésí ayé wa láti lè plan future àwọn ọmọ wa láti lè make sure pé ní ìdàgbàsókè ó láti lè make sure pé iná tí ò sí ó máa dóhùn pẹ̀lú ọ̀rọ̀ pé ó ní ó máa dóhùn pẹ̀lú ọ̀rọ̀ pé ọ̀dọ́ máa dóhùn pẹ̀lú ó ní pé kí ni àwọn èèyàn akọ tó wà lára àwàdọ́rọ̀ mi sọ pé ní ẹ̀jẹ̀ bó ní báyìí gbá sí báwo ní báyìí ṣe ìṣẹ́jú ní báyìí àjẹpẹ̀ ìṣọ́kùsù tó ń bọ̀ àwa ti ní blueprint tó bá ti yànnà náà rẹ̀ àpá ọ̀pá àgbà nítorí nítorí láàrin ara wa tí obìnrin tó wà wà gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan tó ń wà nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Ìjẹ̀bú gẹ́gẹ́ bí Èkó gẹ́gẹ́ bí Ìgbẹ̀jẹ́ gẹ́gẹ́ bí Àkókò Èkó gbogbo wọn báyẹn náà ló máa ní representative wọn ní House of Commons wáyé parliamentary system government àbájáde àbájáde pé ní sẹ́ńtà yẹn kò ní láti owó tó ń bá ẹgbẹ́ tó bá ti prime minister ó tó tóbi ni ètò owó kan tó yẹ kó lè o. ìyẹn tó túmọ̀ sí pé ó gbọ́dọ̀ ṣetán láti sìn. bàbá ṣe bọ́sù wà nínú blueprint tó wọ́n bá pèpè àkàlẹ̀ ilé omi ní pé táwọn sọ yìí pé káwọn máa lò ẹlòmíì náà tó lè ní pẹ́pà ìgbàgbé bí tí wọ́n lọ́gbà tí wọ́n náà a máa kú bó sí wọn pé tó bá ti dá ìwé náà ti pé ní kákó olókè ewu ní ìlọsíwájú ìyá yìí ti pè àìríṣẹ́ láti táwa ní àwọn ní kíní náà àwọn ní kíní náà àtọ́lọ́ wá ti pé ti fún wọn àwọn wá yí ọ̀rọ̀ bẹ̀bẹ̀ pé ní ìgbẹ́ni kan gbé fáwọn sọ yẹ kó rí bẹ́ẹ̀ ọmọ ìyá wa tó ń sọ pé òun fẹ́ di ààrẹ ó ti ń tọ̀ ọ̀dọ́ wọn káàkiri nìtẹ̀ ó ti ń fún ọ lọ́wọ́ ó ti ń náwó ó ti ń lọ káàkiri ó ń tan ara rẹ̀ sínú wọn ni wọ́n máa ṣe náà. bẹ́ẹ̀ni. àwọn ti plan kalẹ̀ nígbà tá a sọ pé ní gbogbo yunifásitì wa àwọn wọn kọ̀ǹtò rẹ̀ gbogbo ìpàdé sọ́nà ká parọ́ ní ààrẹ nìkan pé pọ̀ sàkóso pé kò rí bẹ́ẹ̀ tó wá ní òkò rí bẹ́ẹ̀ kó dárúkọ ń tàn gbogbo polytechnic wa àwọn ni wọ́n kọ̀ǹtò rẹ̀ gbogbo college of education wa àwọn ni wọ́n kọ̀ǹtò rẹ̀ ọ̀dọ́ mi náà ló wà. Bàbá sọ̀rọ̀ ń pa epo àwọn ni wọ́n wà ń bẹ̀ bàbá sọ̀rọ̀ ń pa custom àwọn ni wọ́n wà ń bẹ̀ bàbá sọ̀rọ̀ ń pa immigration àwọn wà ń bẹ̀ bàbá sọ̀rọ̀ ń pa ètò ààbò àwọn wà ń bẹ̀ bàbá sọ̀rọ̀ ń pa kí ló ń pa custom àwọn ni wọ́n wà ń bẹ̀ bàbá sọ̀rọ̀ ń pa immigration àwọn wà ń bẹ̀ bàbá sọ̀rọ̀ ń pa prison service àwọn wà ń bẹ̀ kí ló wá kù owó wa gan tá à ń owó wa gangan àwọn tó ń tẹ owó wa àwọn náà ló wà ń bẹ̀ kí ló wá dé tóbi lè jẹ́ bẹ́ẹ̀ ṣé kò sí ọlọ́pàá lọ́dọ̀ tiwa ni àwọn wá ń sọ yí pé ókè ẹ bá ti wá jẹ gbogbo kò tẹ̀ ń jẹ ìyẹn tó wá ń pa wá tó ẹ kó rí bẹ́ẹ̀ ẹ wá deprive wa àwọn àgbẹ̀ wa létí òun òrókò lọ́mọ́ àwọn wa ń kó AK-47 wọ́n wá ń pa àwọn èèyàn káàkiri àdúgbò bó ti ń pa èèyàn káàkiri wọ́n ti ń ṣe lọ́dọ̀ wọn lọ́hùn wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fún Benue wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fún Nasarawa wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fún Plateau State wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fún Nasarawa State even ṣe mọ́ọ̀dọ̀ wọn gangan tó jẹ́ kọ́ ọ̀dọ̀ wọn gangan wọ́n ti bẹ́ẹ̀ ní Zamfara ẹ wo àdúrà àwọn tó ń kó ní Katsina gbà kan ọmọléèwé tí ó bá 300 children tó yẹ kó rí bẹ́ẹ̀ àwọn ti sọ pé ní àwọn ò fẹ́ bẹ́ẹ̀ ní tiwa àbẹ́ni kankan jà ṣùgbọ́n tá a bá create awareness dáadáa tó yí àwọn èèyàn wa wípé yes ó tó gẹ́ ẹ̀yin olóṣèlú wa ẹ̀yin gangan náà ní agent wọn ẹ̀yin náà ẹ̀ ń fìyà jẹ wa àwa gangan la máa gbìjà ara wa tó bá ti understand pé yes ibi tí pàtàkì ń tẹ wá lẹ́sẹ̀ bí ni o a máa focus lórí wọn àwọn náà wọ́n máa revolt against àwọn agent àdáran yìí wọ́n máa revolt against àwọn ìjọba politician yìí pé ní ó tó gẹ́ o ó tó gẹ́ nígbà tẹ́nìkan bá ń gba 29 million tẹ́nìkan rí 200 million táwọn míì gba ẹlòmíì rí billions ẹlòmíì ò wá ní 5 naira lọ́wọ́ torí tọ́lọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀ ìyá wa ń jẹ àwọn èèyàn wa millions of the Yorùbá are roaming about there is no job bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀yà yòókù náà bẹ̀tà bá dájú Yorùbá lè fèsì ara wa bẹ́ẹ̀ ni ó lè fèsì ara náà ọ̀pọ̀ àtẹlẹ́sìn ẹ̀sìn náà rẹ̀ ètò ìwálẹ̀ tí òfin ní síjà láàrin mùsùlùmí àti kìrìsìtẹ́nì tí òfin ní síjà láàrin àwọn ẹlẹ́sìn àbáláyé gbogbo ẹ̀ ní blueprint ti wà ń bẹ̀ so YNN Yorùbá Nation now it's a movement tó jáde láti lè pa àwọn èèyàn ají nítùbínúbí láì fa wàhálà o láì bájọba jà o pẹ̀lú àṣegbọ́dọ̀ tẹ̀lófin a lè lọ síbi wájú táwọn ìjọba bá wà ká máa sọ pé a fẹ́ lọ máa dá wà lálẹ́ rárá o a lè lọ síbi táwọn pólísì bẹ́ẹ̀ ká sọ pé a fẹ́ dá wà lálẹ́ rárá kí wọ́n ní pé àwọn èèyàn wa àwọn ọmọ ìyá wa la fẹ́ bá sọ̀rọ̀ nípẹ́tọ̀ kí lẹ́yìn rí sí iṣẹ́ ọmọ yín iṣẹ́ ó bá ti ní yẹ̀ tó wá lọ sí ló tẹ̀wọ̀n lẹ́rù no problem
tó bá ní ìyá náà ló tẹ̀wọ̀n lọ́rùn kó mọ̀ di ayé náà lọ kò sí bọ́ọ̀sì bẹ́ẹ̀ o nfi kí ynn mission ynn ní pé ní ká create awareness fún àwọn èèyàn wọn kán gbàgbọ́ yé pé ọ̀nà wo lẹ fẹ́ gbà sí ọ̀nà bí tá à ń bá lọ fún 100 ọdún tí ò sí lọ síwájú kí ni tó bá dì ń bi kí èdè wa ẹ̀yà wa ká dá dúró ká ní kọ́rẹ́ǹtì títí wa àwa la lè kọ́rẹ́ǹtì wa èdè wa la máa sọ àwọn ọmọ wa tó bá wà nílé ìwé èdè wa la máa sọ irú culture wa nísìn culture wa tradition tó ti ń parẹ́ lọ gbogbo ló máa padà. ó máa padà wá sípò. mi ìbéèrè pé kó sọ January to December ní tí kò mọ̀. kò mọ̀. ọba ní kó sọ 1 2 3 ní Yorùbá ní sìn ẹlòmí ò mọ̀. ẹ bá ní ọgọ́jọ ẹlòmí ò ní kí ní jẹ́ bẹ́ẹ̀ ẹ bá sọ pé ọgbọ̀n ẹlòmí ò ní kí ní jẹ́ bẹ́ẹ̀ ẹ bá ní ogójì yóò ní kí ní jẹ́ bẹ́ẹ̀ kò gbọ́ rí. ẹ bá ní oko àìmọye èèyàn ní làwọn ń yálò ẹ ṣeun púpọ̀ bàbá wa a dúpẹ́ lọ́wọ́ yín nítorí àsìkò wa torí àní pé máa kúrò ní orí àgbààgbè báyìí ẹ sáré yànnàná nípa ètò ẹ̀sìn ẹ èmi á sáré mẹ́nu lọ síbẹ̀ máa béèrè àwọn ìbéèrè kan kí ni àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe láti rí i dájú wípé àwọn ẹlẹ́sìn wa pé ẹ̀ ń bá wọn sọ̀rọ̀ káwọn náà darapọ̀ wọn torí a rí pé ìhà tí àwọn ẹlẹ́sìn kọ sí ohun tí à ń ṣe yìí kò fi bẹ́ẹ̀ wúni lórí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé láti kàn sí àwọn ẹlẹ́sìn yìí ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. ṣe rí ìbéèrè tẹ béèrè ìbéèrè tó dáa ni ẹlẹ́sìn tó bá kẹ́yìn sí wa a gbọ́dọ̀ blame ẹ̀. lọ́nà wo sàn. kí ló fà á àwa la àti assignment wa tó. lọ́nà wo. torí pé kí ni ó yẹ kí ká lọ bá wọn ká pè wọ́n jókòó ní tí ò yé wọn ká fi yé wọn ká yẹn nàná rẹ̀ ká tẹ́ndà wọn facts and figures ká fi yé wọn because ẹlòmíì pé ní nígbà ó kọ́rẹ́ǹtì ó ti gbọ́ sàwọ ìrọ̀lẹ́ pẹ̀lú. ìgbésẹ̀ wo lẹ́yìn wá ń gbé láti. ẹ ṣàlàyé fún wọn pé rípìn ó dà gẹ́gẹ́ bí àwọn àjọ kan mi ò fẹ́ dárúkọ wọn nígbà tí ọ̀kan nínú àwọn ọ̀gá wọn tó wọ́ta pàdé tajọ jòkó sọ̀rọ̀ tó gbó ní ipe ní ohun àwọn tóun ń dúró ọ̀tọ̀ àṣàyẹ̀wò àwọn èèyàn dáadáa wáyé wá ẹgbẹ́ ní ọ̀rọ̀ tùbínùbí lẹ́yìn sọ àwa tó pé ogun wọn lóko àwọn fẹ́ jà ní fẹ́ ogun ọ̀rọ̀ ogun làwọn ń gbọ́ làwọn fi sọ pé ẹ fẹ́ kó bá wa làwọn fi sọ pé ókè ẹ máa tara yín ipe ẹ máa jó lọ àwọn ẹ̀yìn yín ìrọ̀lẹ́ ń pa ẹ̀ níbi kankan lọ nígbà yẹn sọ fún wa nìyẹn o bẹ̀ẹ̀ bàdé sáyẹn tá a pè wọ́n jòkó tá a sọ̀rọ̀ ayé kan sáyẹn náà rẹ̀ wọ́n wá lísìn pẹ̀lú wọn ní in fact àwọn inú àwọn dùn ipe pẹ̀lú ìdíwé bá ti sọ̀rọ̀ ipe àwọn gan máa bá gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan sọ̀rọ̀ ní ẹgbẹ́ ẹlẹ́sìn ipe tó àwọn máa invite wọn ká bá wọn sọ̀rọ̀ níbi eléyìí ìhà tí wọ́n kọ sí àwọn míì nínú wọn tẹ́wọ́ gbà ẹlòmíì ò tẹ́wọ́ gbà àwọn tó ò tí ì tẹ́wọ́ gbà yẹn àti nǹkan tí wọ́n ní níbi eléyìí gbogbo àwọn tá a bá ń sọ pé à ń create awareness the most important thing tó yẹ ká ṣe náà ni pé ní a máa lọ bá wọn lọ́kọ̀ọ̀kan ká máa bá wọn discuss oríṣiríṣi ẹgbẹ́ ló wà nínú ẹ̀sìn gan it's just like gẹ́gẹ́ bí Christianity ní tẹ́ pé ní àwọn rìdíìmù wà mountain of fire wà àwọn Catholic wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ likewise náà ni kọ̀ríbù láì náà wà àwọn nọ́fàtì wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo àwọn jọ kọ̀ọ̀kan yẹn ló yẹ ká lọ bá àwọn olórí wọn àwọn ìsìnkú ìpínlẹ̀ gbogbo lẹ́tà yẹn kalẹ̀ ńlá fi sọ pé ọ̀rọ̀ awareness yìí kì í sọ̀rọ̀ pé oṣù kan àbóṣù méjì àbóṣù mẹ́ta àbóṣù mẹ́rin nítorí máa jẹ́ àsìkò ní o nítorí máa jẹ́ time nítorí pé a ní agbára láti lọ sí television station láti pé a fẹ́ máa pariwo pé báyìí báwọn ò ní dáa lóhùn a lágbára láti lọ sí radio station wọn ò ní dáa lóhùn a lágbára láti lọ sí àwọn bíi the Punch newspaper ní àbí Vanguard àbí Tribune ká lọ bá wọn sọ pé báyìí báwọn ò ní dáa lóhùn so the only thing tá a lè ṣe lọ́nà ní in a peaceful way òun ni pé ní ká lọ bá àwọn èèyàn wa àwọn ẹlẹ́sìn ká bá wọn sọ̀rọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ oní mẹkáníìkì ni o lọ́ọ̀yà ni o tailor ni o àwọn kí wọ́n pè wọ́n ti ń jẹ́ bricklayers ni o gbogbo oníṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan gbogbo wọn lẹ́tà wọn ló ti rẹ́dì iṣẹ́ yìí pọ̀ kì í ṣe iṣẹ́ tó rọrùn oúnjẹ time ó sì ń jẹ àsìkò ní nǹkan kan tá a fẹ́ ṣe tá a pé ní agbọ́dọ̀ sí náà ni ọ̀nà tá a lè gbà sẹ́nu tó pé ní nílé lóko from state to local government from local government to work from work to street ẹlòmíì ni wọ́n sọ pé wọ́n lè ti bẹ̀rẹ̀ kí ni bí ìgbọ́n kankan lè gbọ́ ń gbò la bẹ̀rẹ̀ náà nta gbẹdani ike sọ̀rọ̀ oṣù mẹ́fà ó máa jẹ táàmù dáadáa gidi ni because gbogbo nta ní ìdìgan tá a fẹ́ fi ṣe kínní nínú 100% àti ìrí 10% even àti ìrí 5% níta ní because posters tá a máa lẹ̀ káàkiri gbogbo every nook and cranny ilẹ̀ Yorùbá sẹ́gbẹ́ kékeré kàlẹ́ndà tá a fẹ́ há káàkiri fídíò CD tá a fẹ́ bọ́ọ̀n tá a fẹ́ há káàkiri flyer tá a fẹ́ há káàkiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sẹ́gbẹ́ ó máa jẹ táìmù ká tó wá sọ pé àwọn ẹgbẹ́ gbé lóríṣiríṣi thousands of associations ló wà thousands oríṣiríṣi àwọn ẹgbẹ́ tó wà káàkiri àti àwọn volunteers
iṣẹ́ táwọn volunteers fẹ́ ṣe ẹgbẹ́ kì í ṣe kékeré a nídìí àwọn lawyers náà fi ń àtẹ́ǹbù ara wọn jọ Yorùbá Bar Association wà o táwọn náà tó ti ń àtẹ́ǹbù ara wọn lórí kí wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ tó nídìí eléyìí mò ń fi àsìkò yìí rọ èèyàn ọmọ káàárọ̀ oòjíire ní diaspora àti ní Nàìjíríà wà pé àkọ́kọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀yin tẹ́ ti sọwọ́ sí wa fún ẹ̀yin tẹ́ ti bá wa print posters fún ẹ̀yin tẹ́ ti bá wa print calendar àtàwọn bẹ́ẹ̀ àti àwọn bẹ́ẹ̀ lọ gbogbo ńlá dúpẹ́ lọ́wọ́ yín o ọ̀yin máa ròkè ẹ máa kórè òkòdélé o ojú òní tì yín Yorùbá nation sojú ẹ̀mí yín yóò ṣe sojú ẹ̀mí gbogbo àni yóò ṣe àti gbogbo ẹ̀wọ̀n tó wá ń kọ program yìí ó bẹ̀rẹ̀ látòrí brọ́dà wa Ìjìnlẹ̀ Marcus àti brọ́dà wa Àròkọ Ire àti gbogbo àwọn yòókù náà tí mi ò rántí dárúkọ wọn gbogbo yín pátápátá àti Mr. Ọmọbìnrin o gbogbo yín pátápátá ni mo dákọ àti heritage ni o àti sísá yìí wa Ọ̀ṣátọ́lá àti tẹ́ni ọmọlógo gbogbo yín pátá gbogbo yín la kí o ẹkú iṣẹ́ takuntakun àjọ yóò gbà o àtàwọn míì tí ń dákọ ẹ má bínú gbogbo yín náà mọ́rẹ́ tí mo kí o ẹ ṣeun púpọ̀ sà ẹ má jẹ́ kó rẹ̀ wá ẹ ṣe gan sà àwọn èèyàn máa bọ́ síta o kẹ́ ẹ gbọ́ kalẹ̀ nísìn àwọn èèyàn máa bọ́ ọ̀tà wọn máa parọ́ wọn máa sọ yìí pé wọ́n fẹ́ dógun lẹ̀ mọ́ da wọn lóhùn o ntí wa ni pé ẹ jẹ́ ká ní focus ká sì máa sọ pé ní nítùbínùbí láì ta ẹ̀jẹ̀ sílẹ̀ láì fa wàhálà diplomatic means la fẹ́ fi ṣe ẹ jẹ́ máa pariwo rẹ̀ ká ó yí àwọn èèyàn wa kẹ́ ẹ sọ pé ní it's achievable kẹ́ ẹ máa fún àwọn examples àwọn country tí wọ́n ti pín láì ta ẹ̀jẹ̀ sílẹ̀ àwa nígbàgbọ́ pé níta bá ṣe assignment wa dáadáa tá a ṣe ó mú ọ̀pọ̀ wa dáadáa tó ti yí àwọn èèyàn wa fúnra àwọn èèyàn ọlọ́mọ máa takò àwọn olóṣèlú pé àdìbò mo ti tó gẹ́ ilé tó lọ àtẹmọ́ yàyí pọ̀. ẹ ṣe gan bàbá wa adúpẹ́ sà ẹ ṣe hello sà ọlágbára o hello sà hello sà ẹ ṣe gan sà ok ẹ ṣeun púpọ̀ sà torí àsìkò wa a ní ìṣẹ́jú 6 péré láti lò ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní ọ̀sẹ̀ yìí níbi tí àwọn custom tí wọ́n ti lọ fọ́ ṣọ́ọ̀pù àwọn ìyá àti àwọn bàbá wa ní ìlú Ìbàdàn lóru tí wọ́n gbébọn lọ́bẹ̀ tí wọ́n lọ ká wọn mọ́ iṣẹ́ lè bá wa yànnàná lórí ẹ̀ báwo ló ṣe ṣẹlẹ̀ sà torí a rí pé ẹ lọ síbẹ̀ ẹ lọ bá wọn fi ọ̀rọ̀ wéré o. lóru òun ni àwọn custom àti àwọn army wọ́n lọ sí ọdún ọjà Bodija nígbà tó ń ti débẹ̀ wọ́n láwọn ọlọ́dẹ wọ́n lé gbogbo ọ̀dànù ẹ̀yẹ́ ń tọ́ ẹ̀yẹ́ lómi míì bẹ́tẹ́ kí wọ́n tẹ̀ dé mọ́lẹ̀ ni àwọn tó sì jẹ́ ẹ̀yà daran wọ́n sọ fún pé kán kó bẹ́ẹ̀ so àwọn tó sì wá síbẹ̀ yẹn náà àmọ̀ pé custom náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí já gbogbo ṣọ́ọ̀bù orí ṣọ́ọ̀bù ẹlòmíì wọ́n kó more than 900 bags of rice wọ́n pàṣẹ ògbó ẹ̀ lọ ìlú 15 million tó wà nínú ṣọ́ọ̀bù ẹlòmíì ò ní 4 million ò ní 7 million ẹlòmíì rice tó ń kó 300 bags ẹlòmíì 500 bags ẹlòmíì 200 bags ẹlòmíì 20 yá kan tẹ̀ ẹgbẹ́ 27 ó sọ fún gan ni yá kan tẹ̀ dákú tó ń domi tó dá even àmàṣe program wà lórí ẹ̀ ní Frank Bello kíni wọn láti fẹ́ ṣe ní Frank Bello gbogbo àwọn kíni fídíò clip yẹn pátá gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wọn ti bá mi sọ láàárọ̀ yìí so èmi débẹ̀ mo débi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ mo interview bàbá lọ́jà tá a jọ sọ̀rọ̀ mo interview ìyá lọ́jà tá a jọ sọ̀rọ̀ mo interview àwọn tí nǹkan kan gangan àwọn tó pé ní wọ́n pa wọ́n lẹ́kún gbogbo wọn la interview mo lọ bí wọ́n léèrè pé lókè gbogbo àwọn tó kó lọ yìí nísìn sọ́jà àfàyàwọ́ ni wọ́n ní rárá o láti ìlú wàrè wa ni wọ́n ti kó láti wá fáwọn táwọn rà ẹlòmíì ń bẹ nínú ọjà yìí náà ló ti rà lọ́wọ́ wọn inú ọjà yìí ni gbogbo wọn ti ra ọjà yìí wọn ò lọ rà níta so kèrè pé ọjà àfàyàwọ́ kódà níbi tó wọ́ọ̀sì dé tó tún ṣe láàánú dé wọ́n tún kó wọn ní òróró Nàìjíríà wọ́n kó gbẹ̀ lọ oní 10 million oní 15 million oní 7 million ọjà tẹ́lòmíì ta owó tó ní kọjọ́ ti lọ nígbà tó bá dijọ́ kejì fún òkú lọ sí báńkì wọ́n ti kó gbowó yẹn lọ wọ́n pa àwọn èèyàn wa lẹ́kún torí tọ́lọ́ àwọn ìyàwó ló ṣiṣẹ́ yìí o àwọn èèyàn tá à ń sọ yìí náà ni o àbíkọ́lọ́ ń kó sànú wa àbíkọ́lọ́ ń kó sànú o wọ́n wá ní gómìnà promise torí wọ́n yin ẹnìkan níbọn wọ́n ní gómìnà promise pé ẹni tó yin níbọn òun ó tọ́jú ẹ̀. ṣùgbọ́n ọjà tí wọ́n kó ń kọ́ ọjà tí wọ́n kó lọ kò sí nǹkan tí gómìnà ṣe nípa ẹ̀. kò sí kankan tọ́lọ́hún ó ṣe ni pé ní òun máa ẹni tó ń yìn níbà yẹn pé wọ́n máa tọ́jú ẹ̀ ó tán. àwa ti gbégbèsè o YNN Yorùbá Nation Now ti gbégbèsè wọ́n ti ń assemble àwọn lawyers jọ pé ní kán bá because for lọ́dọ̀ títí wa táwa rò ní pé ní custom ẹnu bodè ló yẹ kó wà kí ni custom officer ń wá dé nínú ọjà
operate lóru ní ṣọ́ọ̀bù ẹ wá ń já ṣọ́ọ̀bù lóru. Question kan tí mo fẹ́ béèrè gangan nìyẹn sá pé ǹjẹ́ nínú ìwé àbádòfin orílẹ̀-èdè Nàìjíríà ṣé a rí ẹsẹ̀ kan tàbí ibi kan tó ti sọ nínú ìwé àbádòfin orílẹ̀-èdè Nàìjíríà wípé kọ́sọ̀mù ní àṣẹ láti lọ nú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tí kì í ṣe bodè láti lọ jà ní ọ̀sán ká má wàá tún sọ wípé lóru wípé wọ́n láǹfààní láti lọ sínú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù láti máa já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù lóru. Irú location náà lẹ gbọ́ rí o lóru kẹ lọ sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù lóru lẹ́yìn ẹ̀ kẹ kó ọjà rẹ̀ tí gbogbo ẹni tó wà ń bẹ̀ ni ló ń ṣe fàyàwọ́ ni kí ni ta ló fún ní garanti pé gbogbo tó wà ń bẹ̀ yẹn pípé ní ẹrù fàyàwọ́ ni ọ̀dọ̀ àwọn adarun náà wọ́n ti ra kíní yìí ò nínú ọjà yẹn náà wọ́n ti ra ẹni tó ra 40 bá ẹni tó ra 100 ẹni tó ra 200 bá tó ti ra nǹkan díẹ̀ kankan tí wọ́n ti ń ta díẹ̀ sí lọ́wọ́ ẹ ti pa àwọn ẹni ẹlẹ́ni lẹ́kún ẹ̀yin tẹ̀ sílẹ̀ yìí o ẹ pàdé pẹ̀lú Ọlọ́run a gbọ́dọ̀ ti jẹ́ ní ànígbà àfa wàhálà o bẹ́ẹ̀ ànígbà fún wa a máa gbégbèsè lórí ẹ̀ àwọn lọ́ọ̀yà wa wọ́n máa dìde láti lọ bá wọn sọ̀rọ̀ pé kí ló dé tó yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n máa tẹ páàkì gbogbo àwọn nǹkan ní àwọn wàhálà táwọn ẹni ẹlẹ́ni ṣe wọ́n máa kàn sunkún ó ní gbèsè mo ní kí ló dé ó ní owó alájẹsẹ́kù àwọn kan sunkún pé owó cooperative ìyá kan wọ́n dání sí ilá tó ti dákú ẹ dákun torí tọ́lọ́ irú ìlú wo lè tọrọ lọ sọ́dọ̀ abẹ́ irú ìlú wo lè ìlú ìbànújẹ́ lùlú yìí àwọn ìyá wa wọ́n tó ń dààmú wọ́n tó lọ yáwó owó gbèsè wọ́n yáwó ní báǹkì ẹ ti kó wọn sínú ìbànújẹ́ ẹlòmíín bẹ nísìnyí kọ́nà kọ́sàmù ni ó lè develop ó lè ní hypertension lórí eléyìí nísìnyí ẹlòmíín lè lọ ní stroke lórí tó ṣẹlẹ̀ yìí ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o ẹ̀yin ìjọba ẹ bẹ̀rù Ọlọ́run o nǹkan ò change rárá tọ́ ó lágbára o. ó dà lákòótán bàbá wa ẹ bá wa gba àwọn èèyàn wa níyànjú ẹ gbà wọn lámọ̀ràn ká tún máa lọ lónìí. tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa náà ni pé ní ẹ jẹ́ kí ká fọwọ́sowọ́pọ̀ ẹ má jẹ́ kí àwọn ọ̀tá wa pé ọ̀nà méjì àwọn ọ̀tá wa pín sí o ọ̀tá alẹ́ wa ọ̀tá òde wa ọ̀tá òde nìkan là ń parí ọ̀tá alẹ́ wa o ọ̀tá alẹ́ náà ni àwọn ẹ́jẹ̀ǹtì àwọn adaran àwọn ọ̀tá alẹ́ nìyẹn o ẹ jẹ́ ká wà kíáfù pẹ̀lú wọn irú ìrànlọ́wọ́ wa tá à ń create awareness yìí náà ká máa wà extra careful dáadáa torí pé wọ́n lè fẹ́ taburú fún wa wọ́n sì lè fẹ́ máa parọ́ kọ́ńtọ́pá àtìgbà àtàwọn torí ẹ̀ la fi ń sọ fún àwọn brọ́dà wa táwọn tó ń create awareness káàkiri kọ́ wà careful dáadáa torí pé kí ni wọ́n lè dá àwọn hoodlums láti lè disrupt ní tó ń ṣe so kàn fi ẹ̀lẹ̀ ṣe torí pé kí ni tó yẹ bá fẹ̀lẹ̀ ṣe àwọn pípù yìí ẹ wo orun tó ń ṣe fún ẹ̀ńsà kọ́mọ̀ bá torí ẹ̀ fún wa o Ọlọ́run níjà tàgbákò Ọlọ́run sì níjà aráburú ẹ gbogbo ẹ̀yin èèyàn wa náà tẹ wà ní diaspora ẹ dákun mò ń rí fi tẹ̀lé ẹ jẹ́ ká cooperate ẹ jẹ́ ká wá ọ̀nà tá a fi support ara wa lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí with your support òun ló lè mú kíní yìí yá tá a bá support ara wa ànílọ́bì kankan o Ọlọ́run gbà fún wa o ẹ ṣeun mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o ẹ ṣeun púpọ̀ bá gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ipe ní program wà tá a máa ṣe lẹ́kùnrẹ́rẹ́ níbi Frank Bello TV tá a máa ṣàlàyé nípa gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ gbogbo fídíò rẹ̀ pátá gbogbo ẹ̀ la máa fi hàn yín so adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àdúrà ó gbà o ẹ ṣeun. ẹ ṣé gan sà ọjọ́ wo ni program ẹ máa wáyé sà. wọn ò tí ì fix time bẹ́ẹ̀ mo sábà pé ní títí Wednesday wọ́n máa ṣe kíní yẹn títí Wednesday pẹ̀lú òkú Ọlọ́run. all right sir. àti ẹ gbọ́ pé irú ìṣẹ̀lẹ̀ báyìí ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ oríṣẹ́ ẹgbọ́n pa ẹ̀ sà. ní Kọ̀tún ní Kọ̀tún wọ́n ló ṣẹlẹ̀ ní Kọ̀tún. mi ò gbọ́ rí pé wọ́n lọ sínú ọjà ń kó ẹrù ẹlẹ́rù lókun mi ò gbọ́ rí o. a ti sọ fún yín sìn èèyàn tó ń gbé ní Kọ̀tún ló sọ wọ́n ní ní Kọ̀tún lóru náà ni wọ́n wá ní Kọ̀tún ní Better Life Market lẹ́gbẹ̀ẹ́ tòsí local government ní Kọ̀tún ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ àwọn custom náà ni wọ́n sọ pé wọ́n wá lóru wọ́n wá já shop wọ́n kó ọjà àwọn ìyá lọ́jà lọ níbẹ̀ lóru. àwọn Ọlọ́run tó bá wọ́n ti jẹ́ lákùntọ́ ìtọ́ lọ́hùn nígbà tá a sọ pé àkọsílẹ̀ tó wà níbẹ̀ ẹ̀yin custom aláwo tí wọ́n lọ sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ẹ̀ lọ ń já ṣọ́ọ̀bù ẹ̀ sọ pé ní inú ẹrù fàyàwọ́ ọ̀nà ọlọ́pàá wọlé kí ni ìbá ṣe pé ní
ìlú tí ò dáa nílùú tá a wà yìí ọ̀nà tí ó yẹ kó jẹ́ jẹ́ pé ẹnu wọn gbà láti lè sọ pé ní ẹnu fàyàwọ́ tẹ́lẹ̀ ilé wa lẹ́nu bodè ṣé gbogbo ẹ̀ ló ti fàyàwọ́ ni ẹ̀yin lẹ́wà lẹ́nu bodè ẹ̀yin náà lẹ́ ń gbowó ẹ̀yin náà káì ẹ wo location 9 ó tó gẹ́ o ká kó bẹ́ẹ̀ o. ẹ ṣé gan ẹ ṣeun bàbá wa a dúpẹ́ lọ́wọ́ yín a nígbàgbọ́ pé tó bá dọjọ́ míì tá a bá tún pè yín pé ẹ máa dá wa lóhùn bàbá wa. bẹ́ẹ̀ni pẹ̀lú ògo Ọlọ́run. ẹ ṣé gan sà ẹ jẹ́ àfihàn sílẹ̀ kẹ́ lọ fara lélẹ̀ ẹ bá wa ké àwọn èèyàn wa nílé o ẹ ṣé gan sà God bless you ẹ sà. ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa lónìí ṣùgbọ́n nítorí àsìkò la ṣe ní ká má dá wọn lágara aago 11 ti kọjá ìṣẹ́jú kan ètò kan ti bẹ̀rẹ̀ lórí Facebook báyìí ẹ jẹ́ ká máa lọ síbẹ̀ ká lọ bá wọn pàdé ńbẹ̀ níbi tí a ti ń sọ wíníwíní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni ẹ ṣé gan ni o àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àní rí jù báyìí lọ lónìí tó bá di ọ̀la ẹ jẹ́ kí a tún bá wa pàdé lórí ìkànnì yìí ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́ orúkọ tèmi ò tí ì yí padà Ìjìnlẹ̀ Marcus apèdègbà ìgbogbo ilẹ̀ Turkey à ń lọ báyìí à nílò ìlọ ẹja tí ò dé nubú à nílò ìlọ kọ̀ǹkọ̀ tí ò dé sàlẹ̀ odò àwa la máa dé ẹ̀yin náà la máa dé bá ẹ̀dá tó bá ní àní dé òun la àní dé bá ó dàárọ̀ o ẹ jẹ́ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà kí a tún máa lọ lẹ́ẹ̀kan sí gbogbo ilé ó dàárọ̀ ká sùn láyọ̀ ká jí láyọ̀.